Ọ̀dà. Bàbá kẹ́pẹ́ wà dídì arọ́mọdé yín o. Àmì ẹ̀ pọ̀. Mo fara mọ́ nǹkan tẹ́ ẹ sọ. So, a yọ̀yún kúrò ṣùgbọ́n a dárò màmá HID Hannah Ìdòwú Dídé Olú tí wọ́n jẹ́ aya olóògbé Awólọ́wọ̀. Ìyá náà lámìlaka yéyé Oòduà ni wọ́n. A dárò wọn lórí ètò Yorùbá Gbòde lónìí. Ó pé ọdún 10 tí màmá ti filẹ̀ ṣaṣọ bora. Ọlọ́mọmọ̀jẹ́ á jẹ gbèsè àfi bí àná. Béèyàn bá jẹ gbèsè tó bá ní ńgbà bá pọ́dún 10 tí HID kú ni wọ́n tó san, wọ́n mọ̀ tẹ̀lé káàkiri ìsìn tó ló ti pọ́dún 10. Mo kí yín o, a mú èyàn gbọ́, a sọ̀rọ̀ lórí èyàn. Ìgbàgbọ́ Yorùbá nípa àbíkú sológun dèké, a sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ dákun ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ yín, ẹ máa kọ orúkọ àbíkú tẹ́ ẹ bá mọ̀ sílẹ̀. Torí ẹni tó bá gba orúkọ àbíkú tó bá lè fún wa ní orúkọ àbíkú 3 péré yóò di ìràwọ̀ lórí ètò Yorùbá Gbòde. Mo kí yín. Wọ́n kọ́kọ́ wá bẹ̀rẹ̀ torí tí mo bá ń sọ pé èmi ni bí mo ti mọ̀ wí ẹ sọ fún mi pé ọmọdé ló ń ṣe mí. Èèyàn ní bẹ nídìí orò tí orò fi ń dún. Ọlá bàtà ní mú kí odò ṣàn. Ọlá bàbá ní mú kí ọmọ ó máa yan láwùjọ. Bí ò bá sí àgbàdo èmi làbá pè lógì, tí ò bá sí iṣu kí làbá pè níyàn. Ọpẹ́lọpẹ́ àwọn ẹni re tí wọ́n ń bẹ lẹ́yìn wa lórí ètò Yorùbá Gbòde. Mo bẹ̀rẹ̀ látorí ẹ̀gbọ́n mi àgbà, ẹ̀gbọ́n mi àpé, onílọ̀kọ́ ọmọ àrélù, ọmọ amúdà gíngín fi bẹ́ àná ẹ̀ lórí. Bàbá yín ní bẹ́rí olórí ń gbọ́ta ló lè bẹ́ tiwọn. Bàbá Adéníran Adébóyè, bàbá amòye Yorùbá Gbòde, ẹ káàbọ̀ sórí ètò yìí lónìí. Ẹ kú wájú, ẹ sì kú iṣẹ́ ribiribi tẹ́ ẹ ṣe fún ilẹ̀ wa àtàwọn èèyàn wa. Inú mi dùn again láti wá síbí lónìí. Ká bẹ̀rẹ̀ sí ká máa sọ bá ṣe ń ṣe láti kọ́ ẹ̀kọ́. Ká bá fọwọ́ ọ̀tún wẹ ọ̀tún tí ń wẹ òsì lòsì ń wẹ ọ̀tún ni ara fi ń mọ́. So tá a bá ti kọ́ra wa bẹ́ẹ̀ yẹn, ọjọ́ tí ohun táwọn tẹ̀ wá lọ́wọ́ kò ní pẹ́. Mo kí gbogbo ìjókòó, mo kí gbogbo àtàwọn amòye, gbogbo pátápátá ni mo kí. Inú mi dùn láti rí yín. Ẹ káàbọ̀. Ẹ ṣeun bàbá, àjíǹde ara yóò máa jẹ́ fún yín láṣẹ Olúwa. Ẹ gbó ẹ tọ́, iṣu ọmọ ò jìnnà fún yín jẹ láṣẹ Elédùà. Bàbá Bánkọ́lé ẹnjíníà àgbà yanyan, bàbá l'Ógbómọ̀ṣọ́, ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà àmọ́jọ ọlọ́fà àmúláre kéèdọ́gba. Bàbá l'Ógbómọ̀ṣọ́, ojúlówó èèyàn gba pàtàkì láàrin àwọn ọmọ Yorùbá, ẹni ire láàrin àwọn adarí hurun. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde tòní. Ẹ̀yin la rí tínú wa ń dùn, ẹ kàn sí àwọn èèyàn. Ẹ ṣé púpọ̀ olóòtú, a kú ìsinmi lọ́jọ́ òní. Mo kí gbogbo àwọn tó wà níjókòó. Bàbá Adébóyè, mo kí yín o. Bàbá mi níjẹ̀bú, bàbá bíyì olùfilẹ̀, mo kí yín o. Mo kí gbogbo yín o. Bàbá mi tó ṣẹ̀ dé láti Puerto Rico, mo kí yín o. Kí gbogbo ilé o. A kú ìsinmi òní o. Ájú wa ṣe o. Ẹ ṣé olóòtú. Àwọn Puerto Rico wọ́n recruit àwọn èèyàn. Dominican Republic là ń lọ. On recruit lọ́wọ́. So wọ́n ní ẹyẹ kì í fi apá kan fò. Mo kí dókítà ọlọ́pọlọ aṣíwájú àgémowó. Àwọn náà tún ní Ọ̀túnba Alábáyan níjẹ̀búgbó.
bàbá dáadáa ọpọlọ wọn ṣàpù bí nǹkan mi ọpọlọ wọn pé ńgbà ọpọlọ wọn tún wá pé tọwọ́ tún wá ń fi tún ọpọlọ àwọn títí wọn ò pé ṣe ọlọ́pọlọ tí ń tún ọpọlọ ṣe. ẹ̀wọ̀n tí ì ṣe ti ọ̀gbẹ́ni yẹn o. ọ̀dà ẹ má fi gbogbo ẹnu sọ̀rọ̀ ká má tẹnu sọ̀rọ̀ ká má tẹnu jẹ̀bi ńgbà tí ní ọ̀gbẹ́ni ó ti yé wa èmi ọ̀pá mo sọ ṣùgbọ́n ẹ̀yin lẹ́sànwó rẹ o torí wọn lè ṣiṣẹ́ ọ̀fẹ́ o ẹ ti gbà pé yìí lẹ́sànwó ẹ̀. adáwójọ ní ìgbàgbọ́gbé. kọ́mọ̀dé pé tí wọ́n bá ta gbogbo Ògbómọ̀ṣọ́ ọfẹ́ mọ́tò iye tí dókítà ọlọ́pọlọ gbà lórí ọ̀rọ̀ tọrọ tẹ́lẹ̀. tó bá ti ṣe ọpọlọ ẹ̀ la máa múná lọ ó tán nìyẹn. tó dókítà ọlọ́pọlọ ọmọ oníkókó ìmọ̀ ọmọ òjòyè kó wú ẹlòmíì jẹ ẹ káàbọ̀ sórí ètò yìí. ẹ mà ṣe olóòtú ẹ kú ìjókòó gbogbo ẹ̀yin tẹ́ ti débi ṣáájú mi mo kí bàbá Adébóyè mo kí bàbá New Delhi bàbá Bánkọ́lé mo kí yín tó mo kí yín ṣé ẹni pé ká bá yín yọ ọpọlọ ká yẹ ọpọlọ bàbá yẹn wò. ẹ yẹ̀ wò tẹ́ bá ti ṣe ọpọlọ yẹn la máa múná lọ ẹ lè pàdé. ok akọgba permission gbọ̀ngàn a lè ṣe irúṣẹ́ ọpọlọ ká má gba permission láti gbọ̀ngàn tí gbọ̀ngàn bá ti fún wa ní ok then chicken náà. Akribọ́tọ̀. a máa gba akribọ́tọ̀ dé gbọ̀ngàn tabadẹ kó gbọ̀ngàn àtúgba akribọ́tọ̀ padà jáde so with the permission given we are ready. ẹ ṣe kan lóòtú back to you man. ẹ ṣeun adúpẹ́ lónìí bákan náà ẹ ò gbọ́dọ̀ gbàgbé ọ̀túnba àgbàlagbà oyè àwọn ni adelé olóòtú bàbá aláwórì original bàbá ní Àwórì. ẹ ṣe olóòtú òṣèlú ẹ má fi ṣe hàn wá ẹ yọjú ẹ já rójú yín ẹ kásẹ̀ ẹ lẹ̀. ẹ ṣe olóòtú inú mi dùn láti wá látàwórì inú mi dẹ̀ dùn láti gbà fún gbogbo àwa Yorùbá tó kù pé Àwórì la máa fi ṣe kápítà ilẹ̀ Yorùbá so mo kí gbogbo lé mo kí gbogbo àwọn amòye mo kí gbogbo àwọn tí wọ́n wá mo advertise Yoruba Gbode lórí some of the platform lẹ́ni pé is a platform for àwọn Yorùbá tó jẹ́ who is who tó jẹ́ pé ohun tá à ń discuss níbẹ̀ is on and about any issue relating to Yoruba and the world and many people responded and thumb up so a máa ríra bá inú mi dùn láti darapọ̀ mọ́ ètò tèmi. ẹ ṣeun ẹ̀gbọ́n mi àtàtà ẹ gbó ẹ tọ́ iṣu ọmọ òjìnà fún yín jẹ gbogbo ẹ̀yin kò yẹ kó gbó mo kí yín dókítà Ṣíyẹmí mo kí yín yẹ ní gbogbo ìgbà ẹlẹ́dàá ò ní yẹ kò ní gbò nílé ayé yín bàbá Bánkọ́lé ẹ fẹ́ pe àkíyèsí mi sí nǹkan kan. wọ́n ní Àwórì ló máa jẹ́ kápítà ṣé ọ̀nà débẹ̀ àbí gbogbo ala máa láti ra gbogbo ala máa láti ra kenú àbí báwo kò yé mi ò mọ̀ ni mo ń béèrè ni ìbéèrè ni. ṣé ẹ fi èsì díjọ́ mi àbí. bẹ́ẹ̀ ni torí mo kàn ok ẹ jẹ́ kí n jẹ́ kó díjọ́ mi màá respond. tẹ́ ẹ bá respond ní ìsìn wọ́n mọ̀ lè sọ pé ẹ lọ wá ìsìn wá. mo ní reason torí tá a bá gbé Ọ̀tà àtàwọn gbé Àwórì lẹ̀ Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ tí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ so ìyẹn ló jẹ́ kí n máa ní láti ní sùúrù. ìbéèrè tó simple yes or no. torí tẹ́ bá ń wá good roads tẹ́ bá ń wá the most influential part of Yorùbá land Àwórì ni o. mo ní a máa wọ kínú débẹ̀ ni àbí báwo la ṣe máa. ọ̀nà tó wà ń bẹ̀ gbogbo ọ̀nà tí president tí a ti ní tó jẹ lẹ́ẹ̀mẹ́ta gbogbo ọ̀nà tó ṣe ń bẹ̀ kò lè parẹ́ láéláé o. Matthew Aremu. ẹ̀mẹ́ta ló jẹ president. even kó jẹ́ pé helicopter ló ń gbé lọ bẹ̀ ń gbà yẹn tó rọ́nà ò dáa. ẹ má sọ ẹ tún má sọ ẹ fẹ́ sà. ó tọwọ́ bọ àwọn kan lẹ́nu ó ní third time pé òun ò ever think about it ṣe rí about 100 and something comments tó wà bẹ́ẹ̀ tó bá kà kò yẹ kó tún jáde for the next 1 month.
ó ga o ẹ ṣeun ẹ ṣé. ẹjẹ àmọ nìṣó á padà wá sórí èyí àwọn èèyàn kan fi nǹkan kan ránṣẹ́ tí mo fẹ́ wò bóyá ó ní ti kíákíá kódà so adúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mo ní lónìí á sọ̀rọ̀ nípa àbíkú á sọ̀rọ̀ ìdágbére fún màmá HID bákan náà ni á sọ̀rọ̀ nípa ibi tí ààrẹ Abímbọ́lá Ahmed Tinubu ibi tó bá ṣẹ́ dé ní ṣókí á sọ àwọn èèyàn ti fún ìjọba ìlórúkọ wọ́n ti fún lórúkọ wọn ní ààrẹ Yorùbá ni á ṣe àgbéyẹ̀wò ìyún náà kí ló ṣe tó fi di ààrẹ Yorùbá níbo ni ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà níbi tí gbogbo wa ti ń kọ́mọlúbọ̀pọ̀ níbo ni ó dé dúró gbogbo eléyìí náà ni á gbéyẹ̀wò lónìí ẹ̀yin èèyàn tí ẹ jẹ́ oníbàárà lórí YouTube ẹnjíníà ti ṣíde lórí YouTube ẹ jẹ́ kí a máa bá fàájì wa bọ̀ ẹni tó bá lọ ló bá kú kí a kọ́kọ́ bọ̀wọ̀ fún yèyé Oòduà HID nígbà táwa ti wà kékeré ni àwa ti máa mọ̀ wọ́n tá a bá ti ń wo gèlè tá a ti ń wo gbogbo ẹ̀ ṣé ọmọ kékeré kúkú ni wá àwa ò mọ̀ ju káwo gèlè káwo ìmúra lọ ṣùgbọ́n ìyá ló wà lẹ́yìn bàbá èèyàn ní bẹ nídìí orò lorò ń dún wọ́n ní tó o bá rí ọkùnrin tó ń dá bí ẹdun tó ń rọ̀ bí òwe wọ́n ní ẹ wò dáadáa ọlọ́kọ rẹ̀ wà nù létà ní ọlọ́kọ rẹ̀ obìnrin ni torí tó bá ṣe pé obìnrin ń bá dà láàmú díẹ̀ báyìí yóò mọ̀ pé eyín mú ju abẹ lọ bàbá Adéníran Adébóyè ẹ ṣáà wò ó mo mọ̀ pé ẹ súnmọ́ àwọn ọmọ wọn kí ni tẹ́ ẹ máa rántí àti pé ẹ foríjì mi o Ọ̀túnba ni wọ́n fa kinní ọ̀hún lé lọ́wọ́ gẹ́gẹ́ bí àdéhùn ara mi ní yá gágá bí ara akẹ́kọ̀ọ́ aṣọ Ọ̀túnba mo ti gbé microphone fún yín ẹni tó bá wù yín ni ẹ pè. ẹ ṣe olóòtú mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí on the 19 of this month ni màmá pé 10 years gẹ́rẹ́gẹ́ tí wọ́n fayé sílẹ̀ tí wọ́n lọ bá bàbá àti àwọn bàbá tó ti wà lọ́hùn. Like I always say, ikú is universal, is general. Kò sọgbọ́n kẹ́nì kankan lè dá sí. But ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àgbààgbà náà tí wọ́n mọ màmá dáadáa. Let's start with bàbá Adéníran. Ẹ fún wa ní few words ẹ mọ̀ ń pa màmá. Bàbá ni mo mọ̀ nípa wọn gẹ́gẹ́ bí olóòtú dẹ̀ ṣe sọ èèyàn ní bẹ lẹ́yìn orò tó rò fi ń ké ṣùgbọ́n ó lé díẹ̀ lọ́dún mẹ́wàá ni mo rí màmá gbẹ̀yìn torí ẹgbẹ́ kan tí mo wà nínú rẹ̀ tá à ń pè ní Oòduà Foundation a lọ sílé ní 2015 lọ ṣe Yorùbá Assembly ní Fẹ̀lúgbátítì of Ìbàdàn so ìgbà tí a parí yẹn a wá lọ káàkiri a lọ sí ọ̀dọ̀ Aláàfin a lọ sí ọ̀dọ̀ Ìwé of Adó Èkìtì a ṣàlọ bẹ́ẹ̀ yẹn OPC 1 OPC 2 Ẹfẹ́nifẹ́re Gọ́vnọ̀ Tinubu Gọ́vnọ̀ Àkàndé a tún wá lọ sí Ìkẹ́nnẹ́ ibẹ̀ ní nílé Awólọ́wọ̀ so ìgbà yẹn ni mo rí wọn gbẹ̀yìn Dr. Tokunbo wà ń bẹ̀ of course ipasẹ̀ wọn la gbé lọ. Tí n bá ń ronú màmá torí pé ibi tí mo rìnrìn àrè mi lọ
bàbá ló máa ń wà ń bẹ̀ more than anything else. But mo sọ fún Dr. Tokunbo pé ọmọ gbàgbé pé ìgbà tí àwa wà ní kékeré o tí a bẹ̀rẹ̀ iléèwé àti wà bẹ́ẹ̀ fún bí ọdún mẹ́rin wọ́n dẹ́kun ọ̀fẹ́ lẹ̀. ọmọ Awólọ́wọ̀ ló máa ń pe gbogbo àwa táwa sùkúl. mo sì mọ̀ pé àwọn ọ̀tọ̀ tí mo ti kà lórí bàbá Awólọ́wọ̀ mi ò rí ẹlòmíì nílẹ̀ Yorùbá tí ó léèyàn lẹ́yìn bíi bàbá Awólọ́wọ̀, torí tí ò bá léèyàn lẹ́yìn báwo ló ṣe lè wà nídìí iṣẹ́ látàárọ̀ dalẹ́ dòru kó lọlé kọ́mọ́ wà dìjà. So ìgbà tí mo wá rí màmá ní 2015 yẹn mo súnmọ́ wọn, mo kúnlẹ̀, mo dọ̀bálẹ̀ fún wọn torí orí mi wú pé ẹni tá à ń wò lókèlókè lọ́hùn opportunity tó wá láti súnmọ́ wọn. A lè sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn tá a jọ lọ include dókítà ọlọ́pọlọ àti Professor Akintoye àti Mrs. Jenabe, Wálé Adélágunjá àti Ògèdèǹgbé. So ibi tí mo sáà bá ọ̀rọ̀ ni pé àyípadà tó ṣẹlẹ̀ ní Yorùbá from 1951 Ọlọ́run fi àwọn Awólọ́wọ̀ jíǹkì wa ni, torí yìí tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ò ṣẹlẹ̀ ń bò míì. Ìfẹ́ tí ìdílé yẹn ní fún ilẹ̀ Yorùbá ó ṣe wá láǹfààní tó fi jẹ́ pé gbogbo ìka àyà tí wọ́n nà sí wa látìgbà yẹn kò tí ì bá tiwa jẹ́ kọjá àlà. So tá a bá jí láàárọ̀ ó yẹ ká máa dúpẹ́ pé táwọn ará bí ò bá wá sí ń bẹ̀ ibo làbá wà. Àwọn ọmọ wọn mo súnmọ́ wọn lọ́jọ́ orí níwọ̀nba, so mo lè máa ń wò wọ́n pé àwòkọ́ṣe but bàbá fún wọn ní freedom tí irú àwa ẹ̀ gbọ́dọ̀ ní, tọ́ra bá nírú freedom bẹ́ẹ̀ a máa bàjẹ́ ni. So ẹ ṣe I honour her in my brain. Mistake ro kan làwọn Awólọ́wọ̀ ṣe, one mistake péré. Ta ló mọ mistake yẹn? Èmi ò mọ̀ o. Bóyá ìta lè pe mistake lè má jẹ mistake torí having grown up in the house, bóyá issue of pé and knowing him, issue of pé bàbá up to some extent believe I mean mo lọ́ra sọ ni o, mi fẹ́ fi gbogbo ẹni sọ pé believe in one Nigeria. Wọ́n believe in one Nigeria. Yeah. Even though it's under like, if I can kò jẹ́ wípé bóyá bí ẹni pé you have to say this new. But then having said that, actually interpretation yẹn fẹ́ jẹ́ lójú tèmi. Okay. He wanted Nigeria to work. That's not the same thing as believing in one Nigeria, because tó bá believe in one Nigeria àti exist kò tó sọ pé òun believe in bẹ́ẹ̀. He was one of the, in fact, he was a prominent person in 1954 tó sọ pé 53-54 pé there must be a secession clause in the new constitution tí wọ́n propose in 53-54. Bẹ́ẹ̀ni.
In 1947, when he wrote the Path to Nigerian Freedom, he was very careful to say Nigeria is not a nation. It's a geographical expression. You don't call it a nation the way you will call examples. That's not the mistake I'm talking about. It's position. I don't even know that that's a mistake. Ní ojú wa ń bẹ̀ yẹn 1953-54 yẹn náà ni wọ́n ti fi ẹ̀wọ̀n lọ pé tí òun àti Azikiwe àti John Foster Dudley kí lórúkọ ẹ̀ sọ́ọ̀tì ni wọ́n fi ẹ̀wọ̀n lọ pé tí ò bá yé sọ ọ̀rọ̀ secession clause yẹn sedition treasonable felony ni wọ́n máa accuse ẹ̀ of nígbà tí wọ́n bá ṣe constitution tán. wọ́n dẹ̀ pàpà ṣe náà. wọ́n dẹ̀ pàpà ṣe. So Baba wanted it to work because Baba knew history and geography, hygiene and nature study. But the larger the territory, the greater the chances of prosperity. Everybody knows that. But he also knew where our and why prosperity in one particular way. Káwá lọ sacrifice gbogbo nǹkan yòókù. He tried. He died still hoping that would work. Ẹnìkan challenge wa ní ẹnìjọ́ mẹ́ta ó ní Awólọ́wọ̀ ó bẹ̀rẹ̀ sí invite Azikiwe láti ṣe coalition and so and so forth. Pé mistake gbáà ló ṣe. Kí ló ṣe tí ó invite àwọn yòókù? Ẹni yẹn ó dàbí gba pé mo mọ a little history tí òun ò mọ̀ torí láti 1803 làwọn Fúlàní ti fọwọ́ yà lọ́wọ́ o tí wọ́n fi gba Abẹ́òkúta tí wọ́n fi gba Ìlọrin tí wọ́n fi gba Kàbà tí wọ́n fi gba gbogbo ibi tí òyìnbó dẹ̀ wà lẹ́yìn wọn tó àwa òyìnbó bẹ̀rù pé tó bá mú ẹnìkan tó fi há wa lọ́rùn tó gbágbára lé lọ́wọ́ àwa ò ní Nàìjíríà tó máa dọ́wọ́ wa kò ní ṣàǹfààní fún wa káwọn tó bẹ̀rù wọn ló máa ṣàǹfààní fún Awólọ́wọ̀ bẹ̀rù wọn náà mi ò tiẹ̀ mọ̀ báyìí Awólọ́wọ̀ bẹ̀rù anybody but the point I'm making ni pé no kì í ṣe mistake tẹ́ bá jẹ́ mistake ní interpret ẹ̀ sí èmi ò interpret ẹ̀ síbẹ̀ mistake tí Awólọ́wọ̀ àti màmá ṣe ó ní pé wọn ò bí wọn sí gbọ̀ngàn. They could have arranged it differently kó jẹ́ kó gbọ̀ngàn ni ẹbí mi sí wọn ò lè do that. Ẹ ṣé sà mo dúpẹ́ bàbá ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn amòye wa number 2 bàbá l'Ógbómọ̀ṣọ́ ẹ̀yin ló kàn bóyá kẹfìdè Ògbómọ̀ṣọ́ fi bá a sọ̀rọ̀. Ẹ ṣé púpọ̀ Adélé Olótù èmi ló kàn oyè ńlá nìyẹn o oyè ńlá nìyẹn ẹ ṣé well ṣe mọ̀ nígbà tí àwa ń dàgbà ẹni tá a mọ̀ jù ní bàbá Awólọ́wọ̀ òun ni ẹni tó jẹ́ pé àrítọ́ka sí fún gbogbo ọmọ Yorùbá ń gbà yẹn tó tọ́ gẹ́gẹ́ bí bàbá Adébóyè ṣe sọ ẹni ọ̀fọ̀ ìsọba máa rí fáǹsì ń gbà yẹn wá ní àwọn ọmọ Awólọ́wọ̀ tó pé ilé ẹ̀kọ́ Awólọ́wọ̀ tó dá sílẹ̀ òun ni gbogbo wa ń lọ and orúkọ yẹn dẹ̀ ó dàbí pé ó mọ́ wa lára gbogbo àtà lọ sí free primary school ń gbà yẹn orúkọ yẹn mọ́ wa lára pé àwọn ọmọ Awólọ́wọ̀ òyìnbó dẹ̀ ń sọ pé behind every successful man there is a woman and adẹ̀rí pé yèyé Mrs. Awólọ́wọ̀ àwọn náà dúró ti bàbá lẹ́yìn tó ń jẹ́ kí ilé ó dàrú àwọn náà múlé lọ́wọ́ gbogbo bí bàbá ṣe lọ káàkiri tó ń jà káàkiri tó ń ṣe gbogbo náà mú lé lọ́wọ́ ohun tí mo mọ̀ nípa family ẹ̀ ni pé bóyá ìgbé ayé ìgbà yẹn ni but it was a very simple family tó tẹ bá lọ sílé wọn gbà yẹn ẹ ò lè rí sójà lọ́nà ọ̀kẹ́ ọlọ́pàá lọ́nà náà kò sí then ibi tí màmá gan ti ń taṣọ ní Gbági torí ṣe mọ àwọn ọmọ ìlú àwọn pọ̀ ní Gbági táwọn náà ń taṣọ tán jọ mú ṣọ́ọ̀pù gbogbo ẹ̀ tẹ bá débẹ̀ ẹ kàn rí màmá wa jókòó síbi iwájú ìta lábẹ́ awning tán ṣe fún wọn
ni wọ́n máa jókòó sí pẹ̀lú gbogbo àwọn tó ń dìjọ kálukú á jókòó síwájú ṣọ́ọ̀pù ẹ̀. So it was so simple tó yẹ pé ẹ máa rò pé ṣé màmá tá ń sọ náà nìyí, ṣé ìyàwó bàbá tá ń sọ nìyí, ṣe mọ̀. I mean ẹ lọ ẹ bọ̀ almost every day ní máa ń wà ní gbági ńgbà yẹn ní níbi iwájú ṣọ́ọ̀bù wọn gbà yẹn, tó yẹ pé everybody ló tiẹ̀ ní access wọn, kò dàbí irú ìsìn tó yẹ pé first lady náà ń pe everybody. I mean àwọn tọ́tẹ̀ ń pè ní first lady ń sìn gan ohun iṣẹ́ tọkọ wọn ṣe èmi ò rí àti iṣẹ́ táwọn gan ṣe èmi ò rí. So they are very worthless tá a bá máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, tá a bá wo ohun tí bàbá ṣe, tá a bá wo ipò tó yẹ kíyàwó wọn wà nígbà yẹn, nígbà ọjọ́ wọn, àwọn tó wà ń bẹ́ẹ̀ sí wọn àti ẹ̀ ṣe anything. Tó bá yẹ pé irú ipò tí bàbá wà ń gbà yẹn, àwọn tó wà ń bẹ́ẹ̀ sí tíyàwó wọn bá máa ní store Kingsway ni wọ́n á fẹ́ ní pápá. ń gbọ́ pé owó wa náà máa fi finance gbogbo ẹ̀. You know what I mean? But my mind just one store ní dóò tóbi nínú, but that was the only store tá a mọ̀ ń gbà yẹn. Tọ́jà yìí sí ni Kingsway náà máa fi kọ́, wọ́n máa fi gbogbo owó state yẹn kọ́ tí wọ́n á ṣe gbogbo ẹ̀, you know. So I mean ìrántí tó bá máa ṣe fún màmá ó gbọ́dọ̀ jẹ́ ìrántí tó tinú wá tó tọkàn wá, torí tí family ẹ̀ ṣe fún ilẹ̀ Yorùbá. Gbogbo ògo tá a ní, gbogbo ẹ̀rù tó ń ba àwọn tó jẹ́ ọ̀tá wa, ìbáàjẹ́ Ìgbò ni ìbáàjẹ́ Fúlàní ni, nítorí bàbá yẹn ni, nítorí àwọn nǹkan tó ti ṣe fún wa ni, kì í ṣe nǹkan míì. Tó lẹ́yìn ìgbà tí bàbá yẹn ti lọ, tí màmá yẹn ti lọ, èmi ò rí anybody ní Yorùbá land tá a lè sọ pé ó ṣe nǹkan báyìí fún Yorùbá, even up till today. Ìgbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, ìyẹn ń sá pé kán má sọ pé Yorùbá lòun ṣe nǹkan fún, bóyá kò dá ń ṣe ọmọ Yorùbá a ò mọ̀, but ó ń sá, kò lè ṣe anything fún wa nílẹ̀ Yorùbá. So látìgbà tí bàbá yẹn ti lọ, ẹ wò kí la lè sọ pé ìgbà tí bàbá wà, a ní free education, a ní free health, irú ìlú àǹsìn, a ní general hospital tó pé wàá bímọ síbẹ̀, wàá lọ fún ìwòsàn, wàá lọ for everything, ọ̀fẹ́ ni gbogbo ẹ̀. A ní water works tó yẹ pé omi ń wá sílùú, kò sẹ́ni tó ń lọ sódò lọ pọ́n mi. You know, a ní dispensary káàkiri ní at state level, a ní BCOS, a ní television, stadium tó nílá. I mean ẹ wo gbogbo ògo wọn yẹn, ìyẹn làwọn tó ń gbogbo ọlá tí Yorùbá ní lónìí, gbogbo ògo tí ilẹ̀ Yorùbá ní lónìí, kò sí kan tá a lè sọ pé Awólọ́wọ̀ ló mú wá. Èmi ò dẹ̀ tí ì rí nǹkan tá a lè pè ní nǹkan ògo tá a ní lẹ́yìn ìgbà tí bàbá yẹn ti lọ. Ó dẹ̀ jẹ́ nǹkan ìbànújẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Ẹ ṣé olóòtú. Ẹ ṣé bàbá lóògùn olóòtú, mo gbàgbé nǹkan tí màmá wà involved with tó ṣe pàtàkì tó lè ṣojú mi. ẹ̀gbọ́n sọhùn sá. Èmi ó dàbí gbà pé orí mi ti ń farahàn. Ní 1962 ni wọ́n rán bàbá lọ sí ẹ̀wọ̀n. 1963 bí ọmọ tí ò ní bàbá tí ò ní ìyá ni àwa tí a jẹ́ èwe la dà nílẹ̀ Yorùbá. So ìgbà tí mi lọ sí University of Ibadan 1963 September, mo lọ join Student Action Group. Ibẹ̀ ni mo ti pàdé Dr. Kò dárúkọ wọn nísìnyí. Anyway, bàbá Akíntóyè, ibẹ̀ ni mo ti pàdé wọn. So nǹkan sì lé nìbàdàn láyé jọ̀hún, torí ibẹ̀ ni seat of the government. Àwọn èèyàn burúkú tí n bá ń dárúkọ wọn yóò dàgbà pé kìíní wọ́n bẹ̀rẹ̀ sí gbé òkú èèyàn, ẹni tó bá kú sí government hospital Adéọ̀yọ́, wọ́n á gbé òkú yẹn lọ sí ẹ̀kúlé ẹni tí ń ṣe ọ̀pẹ tí ò bá wọn ṣe NNDP, UPP àti NNDP.
so kíní yẹn ni ó ní àwa ọ̀dọ́ lára pé báwo ni so wọn á sọ pé ẹni tó gbókù sẹ́yìn ẹ̀kúlé àbẹ̀rẹ̀ sí sunkún kíní kan ṣe lẹ́gbàá kan wọn ò mọ̀ pé eléyìí kíní kan wọn ni ó ṣe dẹmọ àbó ò ní ṣe dẹmọ. That's when I became really, really angry and looking for some relief for all of our people. Kò dẹ̀ sí pọ́ńtà kankan. Ó wá dọjọ́ kan ní 1964. Federal election ó ń bọ̀. So federal election yẹn ó ní ó dàgbà pé tí àwọn alliance wa UOPGA tí wọ́n máa form àti action group àti ACAC máa form alliance yìí tó bá wọlé o there will be some kind of relief. Ààrẹ máa look toward to October to 1965 gbàtà máa ṣe regional election. To cut a long story short, ní ilé Awólọ́wọ̀ ò gbé Premier's Lodge nígbà tó ṣe Premier. Mo fẹ́ kí ẹ rántí yẹn. Bẹ́ẹ̀ni sà. Òkè Àdó ni wọ́n ń gbé. So ìgbà tó máa launch UPGA ní 1964 àwọn àgbààgbà tó láyà lórí láti lọ sí Òkè Àdó lọ síbi tí wọ́n ti ń launch UPGA wọn ò kó wọ́. Our student from Fẹnugbátítì of Ìbàdàn, Fẹnugbátítì of Ifẹ̀, Lagos, àwa la charter bọ́ọ̀sì tá a lọ, àwa náà la lọ protest census results 1964 January. But ibi tí mo bọ́ lọ ni pé ìgbà tá a máa débẹ̀. Ṣé Zoom náà wà? Orí Zoom ni mo sẹ́ndì kìíní ẹ̀sìn ìṣẹ̀lẹ̀ jáde wá. Àwọn àgbàlagbà tó wà ní. Joining instructions. So. Okay, I will send it to you now. Àgbàlagbà tó jẹ́ Yorùbá tó wà Okay. wọ́n ti launch ìkíní yẹn. Mrs. Awolowo was the head of that. Alhaji Adegbenro, Doctor, was a professor of agriculture. Mo dẹ̀ bá ọmọ ẹ̀ lọ sí school. Ìjẹ̀bú man. Àti àwọn márùn-ún sáà ni Bọ́lá Ìgè. And there it was decided, and then Talowa Mbe for NCSC, certainly Michael Okpara. So ibẹ̀ ni Mama ti jẹ́ the real leader, party leader in the absence of Chief Awolowo. So that ìgbà yẹn lèmi ti conclude pé yes, that's somebody to look up to for as long as Awolowo was out of commission. But of course, Alhaji Adegbenro, I think I mentioned the name already. But the principal thing is pé bàbá ò sá kúrò níbi responsibility tí ọkọ wọn hold. Ìṣe pé bàbá rí àdán àpò bẹ́sẹ̀bọ̀. She was there, a stalwart, and campaigning for UPGA, not just in 1964 federal election, but in 1965, October 11, 1965, we had the election to the Western House of Assembly, or we were supposed to have one. But if it all, another thing to Pamilekun ni pé 1964, it was decided at some stage pé kí a boycott election torí ó dàgbà pé àwọn NNA Nigeria National Alliance APC pé wọ́n ti determine láti rí ìgẹ̀. The decision to boycott was taken also by Chief Awolowo and Chief Mrs. Awolowo and Alhaji Adegbenro, because it was proposed by Dr. Michael Okpara as the leader of the UPGA. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn yẹn?
àwọn tí wọ́n ní ká boycott tó ráwọn ló lágbára lọ́wọ́ àwọn lè effect ẹ̀ ní Eastern region tó ráwọn ló jọba àwọn ló ń ṣe premier Dennis Osadebe náà wà bẹ́ẹ̀ from the Midwest àwọn náà boycott ó wá ku àwọn tá a sọ pé a boycott ní Western region bí èèyàn bá lọ sí police station tá a bá lọ ka ballot if I was a counting agent in 1964 wàá gbé àpótí NCNC OPGA wàá rí ìbò tí wọ́n sọ síbẹ̀ bíi 4-5 in every constituency tí gbọ̀ngàn ni mò ń sọ yìí o but tí NNA á kún fọ́fọ́ torí pé wọ́n kàn já páálí I can still see it wọ́n já páálí àti staple tí wọ́n fi staple kìíní yẹn together wọ́n já kúrò bẹ́ẹ̀ wọ́n dẹ̀ tò síbẹ̀ bíi kìíní so we know everything was but there was nothing we could do about it. But if you are looking for solace and comfort, and you knew that Chief Mrs. Awolowo was around and spiritually leading us in the company of Chief Alhaji Adegbenru and other people, and I will always mention Bola again because he was a younger and tough person. If I was the organizing secretary of the action. Anyway, mo kàn rán ẹnu mi ní kẹ́lẹ́ bá máa ń rúpò tí bàbá wà with respect to àwọn tá a jọ ọ̀dọ́ táwọn wò wọ́n láti ìsàlẹ̀ táwọn òkè. And then in this one doesn't pertain to Mrs. Awolowo, but Chief Awolowo was given an honorary degree in 1969 January by University of Lagos. And there was a reception. Ibi tí wọ́n pè ní Yakubu Gowon Library yẹn, ibẹ̀ ni wọ́n ti ṣe reception yẹn, and this man was coming up on the steps. And coming on the steps toward the Yakubu Gowon Library, I expected Mrs. Awolowo to be there, but Onkolo wà ńbẹ̀. Guess who was on the right hand of Obafemi Awolowo? Tí wọ́n jọ ń march up. Theophilus Ọláwálé Ṣóbọ̀wálé Benson. Àwọn tí ò mọ ibi t'Awólọ́wọ̀ wà for years. Ó tẹ̀wọ̀n dé, ó ṣe commissioner for finance and vice chairman of the Federal Executive Council. Ó wá dọ̀rẹ́ wọn. Then I was able to talk. Awólọ́wọ̀ was very Awólọ́wọ̀ made me cry. Well, I made him cry too. He said, in between to introduce, I was a lecturer at University of Lagos. So ó dàbí wá pé ó rò pé mi ò tí ì tó yẹn ṣe pọ́mọdé ni mí. So ibi tí wọ́n ti introduce wa ló bọ̀ mí lọ́wọ́ báyìí wípé how old are you? Ó fà mí, ó fọwọ́ rẹ̀ fà mí mọ́ra wá ní how old are you? Ó sọ sí mi létí. So èmi náà wá fà. Ní 23. Wá tún fà mí again, ó ní, how did you get here? Wá ní pé rìn wá ni. Dr. Fagbemi Ijeshaluere was chairman of my head of my department. Òun ló introduce àwọn táwa lórí ìlà. Èmi dẹ̀ ní number 1 by alphabet, Adébóyè. So Babalaye said, it will take a little while, but I can explain to you what's going on. Only I'm the guest of honor. You can do whatever you want here. Once upon a time, there was a guy. We are not going to mention his name, but there's a guy who was called Premier of Western Region. No mentioning of name. Only I'm a lawyer. I know how to obey commands. What did he do? But I'm going to tell you this story the way we used to tell it at University of Ibadan. Okay, we call it Fabu. Okay.
there was this, so he became premier, and man, Kato Jeyo the night before, because they did declare free education all over the region. I below anybody. Bow. So when I said bow, only must I shake? Is that money? No, don't shake. That's not a bad idea. Only then what happened? And so he declared free education, and those of us who are not paying our school fees regularly were able to finish school without being kicked out anymore. That's good. Then what happened? Then one day, we don't know what he did to the government of his country. Boo! They put him in prison. And he said, so what happened? Well, somebody told me he's out now. And I'm so happy. Because if he stays out, if he knows not to cause any more trouble, if he ever caused any, he will live to see how the good it did for us, what it has turned to in such a short time. Because asking me how I got here is probably because you are not aware of what that premier's work has wrought. Well, then when my wife was doing a PhD in University of Maryland, I arranged an interview with Chief Awolowo. They were living, is it Park Road, somewhere in La Papa. Apapa? Park Lane. Park Lane. Thank you, sir. So in principle, I danced around them. I wasn't intimate with them, no. But I mean, I was in awe of them. And even though my wife is American, she knew more about Awolowo than most Americans would, because we were talking to any and everybody before we left the United States to go and collect data. In fact, I'm kí lorúkọ bàbá tó jẹ vice chancellor ní University of Ife before 1980. It was I think he was a geologist at Ibadan. But in any case, he was the one who helped guide us to Parkland from here. But principally, I adore that family, really. I mean, even though the leader of the activities was Chief Obafemi Awolowo, he could not have done iota if it wasn't fully backed up by Mama. Eshe, let me shut up. Baba, Modupaloisa, let me seize this opportunity to recognize the presence of Dr. Tokunbo. Oh, Awolowo. no. I send her. She's among us tonight. You are welcome to the show, Dr. Tokunbo. Well, let me now go to the third. Dr. Lubi Oyefule. Mo dẹ̀ nínú ọmọ sọ̀rọ̀ kọ́kọ́ mi mọ̀ bóyá Tokunbo àrùn jọ́lẹ̀ tí mo sọ pé àìjẹ̀bù bàbá ní kàn kùn mí lẹ́nu torí mo ti gbàgbé a wà lórí tébù à ń jẹun jọ ó ti pẹ́ gan. So Dr. B Oyefule, authentic Ìjẹ̀bú, ẹ̀yin ló kàn sà. Ebi ò ní bú Jẹ̀bú lónìí o. Ẹ má wọrí, ẹ lè bú Jẹ̀bú lénìí, ẹ lè bú Jẹ̀bú lọ́la, ẹ lè bú Jẹ̀bú forever. Ẹ ṣé gan, Barrister Ọ̀túnba. Well, by the way, Dr. Tokunbo, mo kí yín o, welcome on board if you're hearing us. Going back to your point, Ọ̀túnba, even though I'm a product of Awolowo's free education, for which I shall be eternally grateful. And despite the fact ni pé mo lọ sí school after primary school, mo lọ sí school ní Kenne, ní Mayflower. The Awolowo household was seen by us as not a place not to go,
because we will sneak in anytime we're able to, but like a hallowed, sacred place, like a sacred place, mo ṣe rántí. And I didn't know much about the family, and but I knew there was a man used to live there before the trouble the government gave him. A man who was actually as close to a saint as anybody in Yoruba land or even Nigeria ever became. So he was a man to be honored, to be in an almost worshipful like manner. You see, I didn't get to actually, well, I was relatively young. What is it to understand in the way you went to school for free, but got to one class, minimum flower, who themselves are from the East, who are from the East, or from the Mid-Belt. Standard 6. See, each and every one of them was about 3-4 years older than those of us from the West. So we knew that there's a difference there. Where Chief Awolowo will make it possible. Where you did not have to go through primary 1, primary 2, and then start standard 1, standard 2. So that gave us an edge over them, and that advantage we always will be. We are very grateful for it. Again, I was with Professor Adeboye Igbatalori Mama in 2015. And that was the second time I saw Mama. I was very enamored by her dignity, who she was something to actually look at and studied. I think somebody mentioned the chief was not able to come for a meeting, Mama stood in for him. See, that's a demonstration of the Yoruba culture. Culture to most of us, most of the people coming around now more appreciate culture here. You see, obìnrin were never slaves in the house in Yoruba land. Of all the ethnic groups in Nigeria, start from the Igbo in the far east, Efik, Igbo, Edo, coming to Yoruba land, go up north, see into the middle belt. Kò sí any group tó ń treat ìyàwó wọn with respect the way a Yoruba woman is treated at home. So when people come with new, all these women liberation army, there's nothing wrong in getting more right for people, but in Yoruba land, we had been one step above the rest of the country in that if a father dies, the daughters will also be part of the will, as opposed to other people taking Ishebe. And the missus is accorded the respect given to the mister in the mister's absence. That's what we do. For most people in Nigeria, other ethnic groups in Nigeria, they find that unbelievable. They find it unbelievable. In fact, I've had some people friends ní Lẹ́kọ̀ọ́, the Western region, return no, women are not supposed to inherit anything. So when you look at our women are empowered. Our women are the ideologists. Our women are the people who drive the commerce, trade in our land. So that example, was a good one to demonstrate that fact. In a way, our women are not in the Baodi Buhari. So his wife is in the kitchen. Our women don't stay in the kitchen unless irú nǹkan bẹ́ẹ̀ yẹn He bẹ́ẹ̀ ṣe said, kan mọ́ he said that she lónà kan mọ́ belongs rẹ̀ to ni two ọmọ ìyá places. ọmọ bàá nìyí. He said the kò dẹ̀ kitchen
No, ongan ṣọmọ kékeré mọ́, everybody ti dàgbà, everybody ti Ọ̀túnba dàgbà ẹ rẹ̀. dákun So Ọ̀túnba ẹ bá wa kò sí mute nǹkan, wọn. I mean, It's Mr. Ọ̀túnba Abbas. tàbí kẹ́ ẹ remove wọn. mo ti mute ẹ continue sir. Yeah. So, in Yoruba land, women are not in the kitchen or in the yard In the other room. or in the other room. Women are in the room. So, and one thing to make what different from the rest of Nigeria, and as long as that cultural difference is with us, and it will always be, there will be problem in that marriage with 250 different ethnic groups to make Nigeria. So there will always be problems, because if you talk about any advancement, they don't have it. And unfortunately, they see our advancement as weakness. See, our people from the eastern part of the country, Bamboo, Yoruba, Ole, Ojo, Wanshibai. But you ask them what they mean. Somebody explain example, you'll see signs of strength in our no trivialize, no happen in weakness for, because we're just different from them. So back to Chief Awolowo, and back to Mama especially. Mama was a real strong individual. That's exactly who she was. A very, very strong Ogoni. So that's it, Tumba. I'll pass the baton back to you. Thank you very much, Ọ̀túnba Dr. Ifle. Yeye, ẹ fẹ́ sọ̀rọ̀? Bẹ́ẹ̀ni. Okay. We will allow 1 or 2 or 3 people to, and I also ask Dr. Disu if you want to say something. Yes. All right, go on, Yeye. Mo dúpẹ́ púpọ̀. Mo wá fẹ́ tún fi àsìkò yìí kí màmá wa ọ̀mọ̀wé Tókunbọ̀ Awólọ́wọ̀ pé ní àsìkò yìí wọ́n kú àsẹ̀yìndè màmá. Yorùbá máa ń sọ pé òkú olówó á gba oṣù mẹ́ta. Tó bá ṣe òkú ìjòyè ó lè gba oṣù mẹ́fà. Èmi a máa sọ pé òkú ẹni re àsìnsìn tán nírú wọn. Màmá ṣe gudugudu méje yàyà mẹ́fà ní ọ̀nà méjì. Ọ̀nà kìíní ni pé tí ọkùnrin bá ń dá bí ẹdun tó ń rọ̀ bí òwe, ẹ wọnú ilé wọn, obìnrin gidi ló wà nínú ilé tó ń ṣe atọ́kùn. Torí ọ̀nà méjì ni. Obìnrin lè má ṣe àtìlẹ́yìn fún ọkọ pé má dá nǹkan ẹ ṣe. Ọ̀nà kejì ni pé obìnrin ó tún lè wá jẹ́ alátakò tí ó máa dá wàhálà sílẹ̀ tí ọkùnrin yẹn ò fi ní lè kọjú mọ́ nǹkan tó ń ṣe. Màmá ò sí nínú méjèèjì. Màmá ṣe àtìlẹ́yìn fún wọn gbọ̀ngbẹ. Tá a bá ti rí wọn, nígbà táwa lajú tá à ń rí ọ̀kan, tá a bá ti rí bàbá wa olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹgbẹ́ wọn ni màmá máa wà tímọ́tímọ́. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó bá jẹ́ wípé ẹ rí màmá lẹ́gbẹ̀ẹ́ wọn, gbogbo ayé ló máa mọ̀, torí pé ó máa yàtọ̀ sí nǹkan tá à ń rí ní gbogbo ìgbà. Ohun tí mo tún fẹ́ ká ṣe àkíyèsí ni wípé ní gbogbo ìgbà tí bàbá fi ṣe òṣèlú, ẹ rígbà kan tí màmá sọ pé àwọn náà fẹ́ ṣòṣèlú, àwọn fẹ́ gbégbá òṣèlú tiwọn, àwọn fẹ́ lọlé aṣòfin. Ẹ rí, kò sí. Gbogbo nǹkan tí màmá ń ṣe, wọ́n ń ṣe àtìlẹ́yìn fún bàbá. Yìí sì jẹ́ àpẹẹrẹ rere fún àwa obìnrin. Àwọn ní Mọ́remí, àwọn ní Ọya tí ń bẹ lẹ́yìn Ṣàngó. Nítorí náà ní gbogbo ìgbà ni àwa ọmọ Yorùbá ní ìran Yorùbá ni a máa dárò màmá. Àdúrà wa ni pé ẹ̀yìn tí màmá fi sílẹ̀ kí Ẹlẹ́dàá má jẹ́ kí ó bàjẹ́. Orúkọ wọn ò bàjẹ́ lójú wọn.
láṣẹ Elédùwà orúkọ wọn ò ní bàjẹ́ nígbà tí wọ́n lọ tán. Mo dúpẹ́ fún Ọ̀túnba bí wọ́n ṣe handle àárín yẹn. Ẹ dákun Ọ̀túnba, mo fún yín ní microphone padà. ẹ ṣe yèyé mo tún kí gbogbo lé. Ó fẹ́ correct kíní kan bẹ̀ yẹn o. Okay ma àbí okay sir. Federal election 1964. Who was the candidate for? Ọmọdé là wà, ẹ ṣeun. For the action for the action for Obga in Awolowo's constituency. Mo rí pé before that NCNC kan ló máa ń run against Awolowo for almost every day, but for that particular election, I think that Mr. Awolowo was a candidate of Obga. Dr. Tokunbo lè change, wọ́n lè correct me if I'm and I can tell everybody here. Bẹ́ẹ̀ni, ẹ kú ilé gbogbo ilé. Èmi ni mò ń sọ̀rọ̀ Dr. Awolowo Dosunmu. Àlàyé tó wà nínú ìgbà tí màmá gbégbá ìbò ni wípé bàbá wà lẹ́wọ̀n ń gbà yẹn. Well, no, yeah. Bàbá wà lẹ́wọ̀n ń gbà yẹn. So the strategy was pé bóyá tọ́lọ́run bá ṣe ń gbà náà tán bá wọlé election wọ́n á wá lè fi yẹn release bàbá. Ṣùgbọ́n yèyé àwọn tán sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọn wrong. Bàbá ò gbogbo ìgbà tí bàbá wọ́n ń gbégbá ìbò màmá ò gbé tiwọn lọ́tọ̀. No. Ẹ̀kan wá ipò nínú ẹgbẹ́ pàápàá. Wọ́n kàn wọ́n ń ṣe. Àwọn ló gbà wá lálejò 1964 tá à ń ṣe birthday tá a lọ sí kẹ̀lẹ́ tá a chata mọ́tò tá à ń kọrin báyìí wípé gbégbé ìgbé sóko ìwájẹ òye àtẹ̀wá o lẹ́sẹ̀ tẹ̀ náà wàá lọ wàá bọ̀ bàbá Láyínká wàá lọ wàá bọ̀ bàbá Tòkunbọ̀ wàá lọ wàá bọ̀ bàbá Olúwọlé. Ẹ ṣe ẹ̀kọ́ ìgbàgbé. Well, do you still want to say one or two things more, Tokes? Bẹ́ẹ̀ ni kí n kàn dúpẹ́. Mi ì mọ bó ṣe máa ń lè mọ bó ṣe máa ń dùn mọ́ mi nínú tó tí n bá rí àpéjọ irú eléyìí tán sọ̀rọ̀ ń pa bàbá àti màmá with such affection. Ó máa ń dùn mọ́ mi nínú lọ́pọ̀lọpọ̀. Mo lè mọ̀ pé ká ní òkú ríran tàbí tí wọ́n ń gbọ́ ohun tá à ń wí nǹkan tí ó máa dùn mọ́ àwọn náà nínú nìyẹn torí gbogbo nǹkan tí wọ́n fi ìgbésí ayé wọn tán fi ṣe nìyẹn pé kán wá di ọlọ́mọ púpọ̀. Ọlọ́run dẹ̀ gbà fún wọn. Ọmọ tán ní nísìn millions and millions. Billions. Yeah. So ìdùnnú ló jẹ́ fún mi lọ́pọ̀lọpọ̀. Ìgbà tí mo rí mẹ́sẹ̀gì Ọ̀túnba Òsínì nísìn mo ti ń fẹ́ lọ sùn torí gbogbo ìjẹta la fi ṣe ìrántí. Ṣé ìjẹta ni Friday? Bẹ́ẹ̀ Yes, ìjẹta. Jẹ́ yẹn gangan ló pé ọdún 10 tí màmá jáde láyé. So a ṣe church service. Èrò tẹ̀ pọ̀ ju bá a ṣe rò lọ. Gbogbo àwọn yẹn jẹ́ nǹkan ìdùnnú fún mi pé lẹ́yìn ọdún 10 àwọn èèyàn ṣì rántí màmá tó yìí wọ́n sì nífẹ̀ẹ́ wọn tó yìí. Èmi ò tiẹ̀ fẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni mi ò pè ọ̀pọ̀lọpọ̀ ni mi ò sọ fún tí mo dẹ̀ rí níbẹ̀ títí bá àwọn ọba Àjàlọ́run Ìjẹ̀bú Ifẹ̀. Inú pépà ni mo sì rí fọ́n wà ńbẹ̀. Ọ̀sán yìí ni mo ṣẹ̀ṣẹ̀ pè wọ́n tí mo fi dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n nígbà táwọn rí pépà láàárọ̀ ọjọ́ yẹn tán ní wọ́n máa ṣe ìrántí màmá àwọn ò gbọ́dọ̀ má sí ńbẹ̀
nítorí màmá àwọn ni màmá, bẹ́ẹ̀ ni bàbá àwọn bàbá. Ìfẹ́ táwọn èèyàn fi hàn lásìkò tí epo wọn, tí gbogbo nǹkan wọn, tí gbogbo àti ètí travel kò easy, but wọ́n ṣáà múra láti Èkó, láti Ìbàdàn, láti Oǹdó. Ẹ wò, kò ṣeé máa fẹnu sọ. Ó jẹ́ nǹkan ìdùnnú, ó dẹ̀ jẹ́ nǹkan tó tún encouraging mi mọ bó ṣe sọ yín Yorùbá. Ó ṣe ó wúni lórí. Kóríyá, ó ṣe kóríyá. Ẹ ṣe mà. pé iṣẹ́ tí wọ́n ṣe sílẹ̀, pé a gbọ́dọ̀ máa rán àwọn èèyàn létí títí tó fi jẹ́ pé àwọn èèyàn wọ́n á mú iṣẹ́ yẹn, wọ́n á tún gbé e lọ síwájú sí i. So ìgbà tí mo rí mẹ́sẹ̀gì Ọ̀túnba Òsínì, mo ní mo ní láti join kí n wá A dúpẹ́ gan-an. kí n wá dúpẹ́ lọ́wọ́ yín. Bí mo ti ń gbọ́ tí wọ́n sọ̀rọ̀ bàbá àti màmá, ó máa ń dùn mọ́ mi nínú púpọ̀ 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 púpọ̀. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́, Ọlọ́run á fẹ́ràn yín o, àmín o. Ọlọ́run á fẹ́ràn àwọn ọmọ tiyín náà. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ọ̀túnba. Ẹ ṣe mà. Okay. Bàbá ẹnjìníà ẹ fẹ́ sọ kankan. Ẹ jẹ́ kí yèyé Ṣọlá sọ̀rọ̀. Okay. Mo yàgò fún yín, Ọ̀túnba ẹnjìníà àgbà. Amòye ẹnjìníà àgbà. All right ma. Ẹ ṣé. Mo kàn fẹ́ sọ nígbà tó ń sọ̀rọ̀ nípa pé báwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ sí fámìlì yìí. Ó yẹ kí wọ́n mọ̀ wípé ní Nàìjíríà a rí àwọn olórí mẹ́ta la ní at the same time. A máa sọ pé a ní Zik, a ní Sardauna, a ní Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ kò sí olórí tó pé orúkọ ẹ̀ wà enduring, tó pé wọ́n sì máa ń rántí tìfẹ́tìfẹ́ lónìí ní Nàìjíríà bíi àwa Yorùbá. Torí tẹ́ bá báyìí sọ̀rọ̀ lónìí, àwọn ọmọ Ìgbò kéékèèké kò sínú wọn tó ti ẹ̀rún ìmí, bóyá torí history ló ṣe rántí pé àwọn ní anybody tó ń jẹ́ Azikiwe. But ẹ wá sílẹ̀ Yorùbá, ẹ rí àwọn látòrí professor lọ sórí ọmọ primary tó máa sọ pé àwọn lọ, torí ilé ìwé tẹ́lòmíì lọ lénìí, irú abúlé wa lénìí, àwọn blocks mẹ́ta tó wà ń bẹ̀, ìkànnà ṣe replace pẹ̀lú newer block. The old ones tí wọ́n ti kọ́ nígbà ayé Awólọ́wọ̀ ló sì wà ń bẹ̀, so jẹ́ mẹ́ta. So kò sí bọ́n ṣe ní máa nífẹ̀ẹ́ bàbá ọ̀ nífẹ̀ẹ́ family, kò sí bọ́n ṣe ní máa rántí wípé yes, torí ògo ló jẹ́ fún wa ń gbà yẹn. Ẹ ṣáà rántí gbogbo tí mo kà sílẹ̀ lẹ́ẹ̀kan yẹn, àwọn nǹkan tó jẹ́ ògo táwọn tó wà ní ìpínlẹ̀ míì tí wọn ò ní, táwa ti ní. Tẹlifíṣàn, èèyàn mélòó ló ní tẹlifíṣàn gbà yẹn? Stadium, èèyàn ìlú mélòó ló ní stadium? Oríṣiríṣi nǹkan tí bàbá yẹn ṣe ń gbà yẹn. Ẹ̀kọ́ ọ̀fẹ́ tá à ń sọ yìí, tẹ́ bá mọ àdúrà àwọn ọmọ Ìgbò tó ń gbé ní Àsàbà, tó ń gbé ní ibi tó ń pè ní Midwest ńgbà yẹn, tó ń jọlá ẹ̀kọ́ ọ̀fẹ́ láwọn ọmọ Ìgbò gidi tí kì í ṣe Edo or anything, wọn ò níye. Àwọn ìlú tí wọ́n á ń bú wa lénìí, àwọn ló ń sọ gbogbo ìsọkúsọ wa lénìí, wọ́n dẹ̀ jọlá gbogbo nǹkan táwa nígbà yẹn. So just like wọ́n ní tẹríba fún wa, ṣùgbọ́n at the same time they are jealous of us torí family yẹn tẹ̀ ní. Ẹ ṣé olótù. Ẹ ṣé bàbá Ológbòmọ̀ṣọ́. Mo kí gbogbo lé. Let me add this to nǹkan tí gbogbo wa sọ. Mi ò rí ìrìn ní èjì tiwa tó kéré gan, mi ò rí ẹni tó ní resilience ní ìyàwó lé bí màmá tó forí gba gbogbo everything. And I'm very happy to hear that Professor Adéyàn sọ pé behind gbogbo success papa, and this is the truth, I mean a lion's share gbogbo tí bàbá fi sọ, because Kadi being pé màmá ò wà ń bẹ̀, was not there to support her. Would have been difficult. It would have not been possible. Then
issue yìí pé kí wọ́n dẹ̀ multitask tó mọ̀ pé ìgbà tán kéré ìgbà táyì kéré kan náà níwà tó kí àti bí ẹni kó anytime we want to disrupt her is our kan dá wàhálà tí ó tó nǹkan kan lẹ̀ Tokunbo was on the seat despite that mama is only all what it takes to be a mother and someone who knows exactly what it takes to support a man. And that was she need all the support you can get. Then talking about what she won't appreciate, tàbí don't appreciate, won't they appreciate. I remember very well. More remember. Sorry. Okay. I remember very well. Nígbà kan tí mo lọ́rẹ̀ẹ́ kan tó ń ṣe ó fẹ́ bí ó ṣe PhD or something ló béèrè pé kí ni different láàrin Awólọ́wọ̀ àti àwọn other political leaders àbí Nigerian leaders. Mo ní kó lọ ra exercise book. Kó kọ orúkọ gbogbo àwọn tó bá fẹ́ sọ nǹkan tán ṣe. No kó kàn máa kọ má dàbí kó shit anybody. Sick. Dàdáúná àti gbà àtàwọn kó máa kọ nǹkan tán bá ṣe síbẹ̀. Mo sure pé he came back to me pé ìwé tóun ìwé yìí ò gba nǹkan tóun lè kọ́ pa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ and we are not patronizing. Ẹ jọ̀ọ́. Kì í dẹ̀ pé à ń patronize ẹ jẹ́ má bínú bá mi tilẹ̀. Kì í pé à ń patronize Mama àti Papa. That's exactly what Papa did. Papa táyé máa fi parẹ́. Nobody ló lè match record Papa with the support of Mama. So with that, I've no doubt in my mind the way we legacy our méjèèjì will always be there forever and ever. So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ contribute and also want to appreciate Dr. Tokunbo. Well, that mo pè ní within 10 minutes and she joined me. Bá ṣe jọ wà fúnra nìyẹn. Olúwa fún gbogbo alẹ́ mi gígùn. I want to see maybe one or two people want to say something again. Come on, yes. If anybody wants to say something, Zoom user ordinarily kì í gba nìkan kan ní user kó wọlé. Wọ́n sọ orúkọ wọn. Zoom user kọ́ lórúkọ wọn. Bẹ́ẹ̀ ni ìtorí Zoom user tá a máa ní lórí Prince Kalẹ̀ Jayé ló wà ńbẹ̀. Ẹ kàn sọ orúkọ wọn. A sọ̀rọ̀ yẹn last week náà. Torí no n tí mo tiẹ̀ fẹ́ sọ ni pé ṣàpórí mídíà lèmi ń gbé mi nílé mi ní nǹkan mi and gbogbo Zoom user lábárí báyìí the next level máa rí ní pọ́nkàn máa bọ́ra àrùn máa ṣe oríṣiríṣi fún wa ni. So ìtorí ìjọ mi Prince Kalẹ̀ Jayé àwọn ọmọ kẹ́nẹ́ ó yá ẹ̀yin ló kàn. Ẹ ọ̀ mí tara yín sà. Mi ò torí Tokunbo wà ń tòsí mi lè sọ pé ìbóyá device kan lò tí ó bá jẹ́ pé ó wà ń tòsí. Hello, no, ẹ má gbẹnu lébẹ̀ yẹn ṣe fẹ́ ganu síjẹ̀bú lẹ́ẹ̀kan sí mi. Tó bá jẹ́ on this occasion ni with due respect mi ò fi ṣe kàn náà. No problem. Ẹ̀gbọ́n ẹ ti sọ̀rọ̀ ìsà ẹ má wọrí. Èmi gan mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ fẹ́ dá sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí torí àìsíbẹ̀ ni àbá wọn dá sí. Irú eléyìí òye ọ̀dẹ̀ gbọ́dọ̀ kọjá lára mi nítorí ọ̀rọ̀ bàbá mi ọ̀rọ̀ ìyá mi ni ẹ̀ ń sọ. Inú mi dùn láti gbọ́ irú program yìí tó ń ṣẹlẹ̀ pàápàá èyí tó bá màmá àti bàbá. I'm also glad pé Sista Tokunbo wọ́n bá ṣì wà lórí àléfà. Inú mi náà dùn láti rí wọn bá sọ̀rọ̀. Èmi Túnjí Kalẹ̀ Jayé ọmọ bàbá ewé ńlá tó kérékèrè ló kí wọn pé wọ́n kú alẹ́ wọ́n kú àṣẹ̀yìndé màmá wọ́n kú àṣẹ̀yìndé bàbá. Mo ní àǹfààní láti ní ìbáṣepọ̀ kékeré bí ó tẹ̀lẹ̀ jẹ́ pé
ọmọdé kékeré ni mo jẹ́ nígbà yẹn náà lọ́hùn but àwọn ìhùwàsí ìṣesí màmá tó wú mi lórí ó pọ̀ jọjọ. Àwọn ní ẹni kìíní torí tígi bá wélégi kákókó gbé tòkè kúrò. Àkíyèsí mi ni nígbà tí bàbá kú, nǹkan tí mo rí tí màmá ṣe ó yà mí lẹ́nu gan torí mi àti bàbá mi la kọ́kọ́ jìjọ débẹ̀ láti lọ kí màmá. So bí wọ́n ṣe prepare oúnjẹ alẹ́ olúwa tí bishop máa ṣe ní ní church ní Ìkẹ́nnẹ́ ń jọ yẹn, mo wá wòó pé ṣé ẹni tọ́kọ ẹ̀ kú ló wà in command báyìí, kò yé mi. Strong woman. Mo ní I even asked my dad, why is she so in command? Attending to the bishop, ibi tí wọ́n máa jókòó bọ́n ṣe máa àwọn èèyàn dẹ̀ ń wọlé láti wá kí wọn, wọ́n get ready bí wọ́n ṣe máa jẹ Holy Communion níbẹ̀ níjọ́ yẹn. So nìyẹn àkọ́kọ́, that is to show wípé kò sí ẹyẹ bí ọ̀kín lóòótọ́ o, eléyìí tún lágbára. Obìnrin bí ọkùnrin, ọkùnrin bí obìnrin ni wọ́n. But ibi tí mo ti rí ìyẹn nínú ìṣesí wọn láyé ìgbà tí bàbá kú, òun ni wípé òun ni the only person, màmá ni the only person tí mo gbọ́ tó pe bàbá ní bàbá burúkú. Tí sìsá bá wà ń bẹ̀ tán bá mọ̀ ní ìmọ̀ ìdí ọ̀rọ̀ yìí wọ́n lè dá sí i. Ó pe bàbá ní bàbá burúkú, mo ní kí ló dé tí ó jẹ́ pé wọ́n máa pe bàbá ní bàbá burúkú. So my father got to know that nígbà tí wọ́n wọlé lọ bá bàbá sọ̀rọ̀ lórí ẹ̀. And that is to say pé láti lè jẹ́ kí bàbá ní kó achieve life objective wọn wípé lágbára Ọlọ́run òun fẹ́ débẹ̀, òun fẹ́ gbìyànjú láti rí mọ̀ pé nǹkan tóun ṣe fún. Yorùbá o. Ó dà pé network problem ni. Yeah, okay. Well, because I think we have one or two other items. But I wish is anybody who want to say something electronically? Or it's okay. So we can allow one or two more people. So, enemy of the network, tí ó bá yẹ pé láìda kó jẹ́ pé gbọ̀ngàn náà wà tàbí. Ṣálẹ̀ má bú gbọ̀ngàn, ṣé tó ní mo sọ pé àwọn Awólọ́wọ̀ ṣe mistake tí wọn ò bí wọn síbẹ̀ ni. Ara nǹkan tí ayé ò ní gbàgbé, tí Yorùbá ò ní gbàgbé táyé máa fi parẹ́. Ẹ wo time Redivision, ẹ wo time WMT, nígbà tí France ò tiẹ̀, ẹ wo gbogbo within 5 years, mi ò sọ pé 5 years sí bàbá achieve gbogbo nǹkan. Mo dẹ̀ máa ń sọ gbogbo àwọn tèmi mọ̀ tá a bá bá wọn dá sí àkàndá sí. 95% kan tí Nàìjíríà tó ń tọ́ epo lé lórílẹ̀-èdè tí Awólọ́wọ̀ ṣe ní Nàìjíríà. Ọ̀túnba, ẹ wo gbogbo Ìkẹjà, ìlú péjú, ẹ wo àwọn industries tó wà ń bẹ̀. Àbá crank nìkan industry gbogbo ẹ̀. Ẹ wo àwọn industries tó wà pé tá bá ti jáde, táwọn ọmọ bá ti jáde iléèwé ní West, ibi tó ń gbà lọ nìyẹn, wọ́n ń wáṣẹ́ lọ. Ìgbà yẹn kò sọ́mọ Yorùbá tó ráyè ní federal government, but a níbi táwa lọ ń gbà yẹn. You know, so I mean, there's just so Mama was like mother of all. Because she was there for everybody. Exactly. I remember every time Tiba lost she's always I miss that a lot, even though sometimes she's busy with her other, but she was an extraordinary woman. She was there for everybody. She supported everybody.
And they provided us with joint leadership. Ben, The reason I'm saying that in 2000, I don't, yeah, 2002, I think it was, I was sent to Zurich to launch Egbe Omo Yoruba Europe. And when I polled the people of Egbe Omo Yoruba in North America, what should we do? Without exception, all of them wanted us to establish a Awolowo Library in Zurich. And the reason, because we were all beneficiaries in one shape or form, Yeah. for Awolowo's free education. Mm-hmm. In fact, I later on found out, Dr. Tokubo, that you were Nigeria's ambassador to Zurich at that time. no, Holland. I was to the Netherlands. To the Netherlands. Netherlands. Yeah, to Yes, the Netherlands. I was. Yeah. But principally, I don't want to limit everything to Yoruba, because, I mean, I was one of the greatest beneficiaries of Awolowo's plan. And I also went to a school where I was able to travel, like Government College Ibadan. So whether you are talking about Zixin Grammar School, Zubulu, which is totally in Eastern Nigeria, many people, many Igbos in Eastern Nigeria cross the Niger to go to school in Western region because of the lower school fees, because of the subsidizing of secondary education by Awolowo. We continue to talk about free education, we forget that Awolowo-Awokoya combination also gave, at least the government of Western region, also gave subsidy to schools that were not even government colleges. And so people were crossing the river and living with their associates or relatives or some whatever in Asaba, Useluku, Uguachuku, Egbawo, Ikokobaba Shazu, all over that place. So that the Awolowo was not just known, the Awolowos were not just known for what they did to the majority of people in Western region, which happens to be Yoruba, but also to everybody in Western region, which were not all Yoruba, and to people who crossed over. And I'm not going to be sectional about this. People also crossed over from Kaba and Kwara State to have free education in Western region. So the Western region was the hope of young people in Nigeria in my own childhood. And Mama and Papa did, everything about it. I don't know why I can't shut up. No, you're doing very well. Alhaji Abbas, boya 2 minutes, say by mine, sir. Alhaji Abbas. Alhaji Abbas, much ara sir. Ẹ ṣé, mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí gbogbo àwọn àlejò wa. It's this is ó pẹ́ díẹ̀ kí n tó call in, but I'm glad I did not miss this program. It has been said, behind every successful man there is a woman. Mama was not just a woman, because tí ilé ò bá tòrò, gbogbo tí bàbá ṣe wọn lè rí ṣe. So it was Mama that provided an enabling environment for Baba to achieve what he achieved. Ọmọ kékeré ni mí o, èmi náà but mi ò kí n ṣe ọmọ àgbésọ́rùn rokogi. Nígbà ayé bàbá, èmi náà mo ti gbọ́njú, mo ti ń ka newspaper, mo dẹ̀ ti ń go round. And in the late 60s, this is the T-shirt tá a fi ń tẹ̀lé bàbá. I wore this in the late 60s. Oh, Jerry, o. To follow Baba around. Ọlọ́run gba àyàn. I was here already. So,
I was lucky. Ilé bàbá tó wà ní Òkè Bọ́là by Ìbàdàn Boys High School. My Ìbàdàn senior bọ́ sásìkò brother, orílẹ̀-èdè. yes, my senior brother was was the head prefect at that time. So with the influence of my senior brother, a máa ń wọlé bàbá jáde. But nígbà yẹn, of course, mo ìkéré kò ń ṣe pé bóyá ìtàn bá ń ṣe meeting, àwa máa jókòó lẹ́gbẹ̀ẹ́ kan, màmá ló máa kó àwa tẹ́ pé ẹnu wo gbọ̀rọ̀ ń bẹ̀, àwọn náà máa entertain wa ní at the back. So, you know, it brings a lot of memories. And but ibi tí mo ń lọ á ni pé when we know all this, we're talking about àtìgbà tí bàbá ti lọ nísìnyí àti rẹ̀ anybody to even come close to bàbá. Pẹ̀lú gbogbo ètò àkà pẹ̀lú gbogbo ètò à ń pè ní mi jù ni pé truth be told, tá a bá tún wá nínú gbogbo àtàwà ń bì tẹ tún wá àwọn jàgùdàgbéwìrì tán rúlu wa nísìn tẹ tún praise wọn tẹ tún ní pé ká máa follow ká máa support wọn, it pains me a lot because nobody needs to reinvent any wheel. Baba left a blueprint that we all can follow. Kò ṣe pé a ní example to follow. Now gbogbo àwọn olórí burúkú ká ní bàbá wà láyé nísìnyí, do you know ẹ mọ ibi tí Nàìjíríà máa wà? Bàbá fún láyè. You know, so again, kọ́lọ́n kó forí jìn bàbá àti àwọn màmá, kó tẹ́ wọn sáfẹ́ rere, kó gà tí wọ́n ní paradise. Ẹ ṣé sà. Nǹkan ṣẹlẹ̀ òun náà láì sọ títí dèní títí dọ̀la. You know, so again, it's very emotional for me, but ó yé Ọlọ́run, you know, so kọ́lọ́n kó ẹ̀yin bàbá àtẹ̀yin màmá, kọ́lọ́n jẹ́ kẹ́yìn wọn dáa, gbogbo nǹkan fi sílẹ̀ kò ní bàjẹ́. Ẹ ṣé. Ọ̀túnba. Yes sir. Ẹ dákun, ẹ jẹ́ kí n sọ 2 sentences. Ara àwọn ọmọ Awólọ́wọ̀ ni Abbas. Torí díẹ̀ tí mo fi gbé yìí jáde, ó ní pé Abbas tó jókòó bẹ́ẹ̀ yẹn tẹ̀ ń wò yẹn, ó ti bá wọn collect owó tí wọ́n lọ kọ́ school, new schools sí Western region. Just trying to ape or not ape, to imitate the Awólọ́wọ̀s. Pé nǹkan ìrètí ọba kárí ò kì í ṣeré gidigidi. Bẹ́ẹ̀ni. Àwọn tó já ìfún Awólọ́wọ̀ jẹ, I want us to recognize Abbas as one of those. I have pictures of the schools that he built. Thank you very much. Alàgbà Abbas. Ẹ ṣé bàbá. Well, bóyá can you put 1 or 2 final words? Dr. Tokunbo, do you have a final word for us before we move to the next topic? Actually, ẹnìkan náwó àbẹ́. Yeah. Oh, Yoruba. Mi rí yẹn. Yoruba. Okay. Tani Yorùbá gbogbo wa bí Yorùbá kí ni kí lorúkọ abẹ́lé yìí Yorùbá? Yorùbá gbọ̀ngàn ni o. Ọmọ ìtara yín o Yorùbá. Ẹ tún lágbára. Zoom. Ara ṣé ìpè kan lẹ tún gbàdé bí again? Yorùbá kiri bọ́tọ́. Zoom ni ẹ. You are still muted, you are muted. Mute ara yín. Ó gbà wá. Prince Kalejaye. Prince Kalejaye. Mo ní device tẹ̀ ló lẹ́ẹ̀kan, ó dà pé gbọ̀ngàn lẹ ti rà. No, from Awori ni Awori. No, ìkànnì náà ti rà. Kí ni gbọ̀ngàn ṣe fún yín? Ẹ̀nẹ́ ni wọ́n ti rà. From Awori ni. Ó yẹ continue sir. Yeah. Ẹ jọ̀ọ́ mo sorry mo ń bọ̀ láti program kan ara àwọn nǹkan tí it was so coincidental. Àwọn Ayétòrò comprehensive là ń host ní Chicago. Ibẹ̀ ni mo ti ń bọ̀ ni mo ti ní kí n open. We just finished the program. Nǹkan ìdẹ̀ṣà ara àwọn nǹkan tí bàbá tó ṣe sílẹ̀ fún wa ní Nàìjíríà, fún wa ní ilẹ̀ Yorùbá nìyẹn.
bàbá ò wò wípé irú nǹkan tí USAID gbé wá yẹn kàn gbé wá sí ọ̀dọ̀ wa níjẹ̀bú kàn gbé wá sí Kẹ́nẹ́ wọ́n gbé lọ sí Ayétòrò níbi tí àwọn èèyàn ti nídìí ẹ̀ the most. He was a self-established university even though a high school then, but nígbà tí mo rí àwọn product ibẹ̀ torí ibẹ̀ ni mo ti mú ìyàwó tí mo fẹ́, so but àwọn nǹkan àwọn àgbékalẹ̀ tí wọ́n gbé kalẹ̀ níbẹ̀ yẹn nǹkan tí wọ́n ń ṣe ní school bẹ́ẹ̀ ni pé èèyàn wà ní university ni àwọn privileges àwọn ọmọ high school níbẹ̀ in those days. So nísìnyí náà ẹ̀ṣẹ̀ wa kò dẹ̀ sí kò sáfiwé ẹ̀ torí wọ́n wá tì èèyàn kan tẹ̀ tó sọ̀rọ̀ lọ bá Mayflower pé àwọn ò rí káwọn ọmọ mi ní àwọn Mayflower náà wọ́n mìlú dáadáa, but nǹkan tí Western government fi àyè ẹ̀ gba ilẹ̀ Yorùbá through Ayétòrò Comprehensive High School kì í ṣe kékeré. Ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ẹ̀kan mi ò mọ bí àwọn kan ṣe mú NEPA tó múná lọ, so but ìdùnnú mi ni pé mo ní àǹfààní láti dá sí. Bàbá ṣe gudugudu mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, ìyá náà ṣe gudugudu lọ́nà ẹgbẹ̀rún lọ́nà ẹgbàá fún àti mú iná dóko iṣẹ́ tí bàbá ṣe kalẹ̀, so inú mi dùn láti be part of it. Ọ̀rọ̀ tí ibi tí mo sọ̀rọ̀ dé lẹ́ẹ̀kan wípé kéèyàn ní discipline ni bàbá fi jẹ́ Yorùbá máa ń ní kí la ṣe máa ń pè wọ́n náà ọmọlúàbí, man with principle. Wọn ò ní yẹ̀ sọ́tún kán yẹ̀ sósì nígbà tí ó yẹ kí wọ́n wà tọ́rọ̀. Bàbá is like that and mama follow suit. Mi ò mọ bí mo ṣe máa sọ pé Ọlọ́run kan náà ló dá wọn, wọ́n mú wọn ní apá ìyè ara wọn. Màmá is very thorough, dẹ̀ ní nǹkan tí bàbá yẹn ní òun fẹ́ bá ṣe. So even though bàbá nígbà ayé wọ́n deprive màmá ní àwọn kankan tí mo rí mọ́ pé ó yẹ kó jẹ́ ẹ̀tọ́ obìnrin, yẹn ni mo ṣe sọ pé màmá sọ pé bàbá yẹn bàbá burúkú ni kí bàbá mi lọ bá wọn sọ̀rọ̀. So ó yé mi, ó dẹ̀ wá yé mi later, inú mi dẹ̀ dùn sí pé ìṣesí àti ìhùwàsí màmá lẹ́yìn ikú bàbá wọ́n ṣe ojú wọ́n ṣe ẹ̀yìn fún bàbá, wọ́n dẹ̀ ṣe àgbà akin fún àwa ọmọ Yorùbá. Mo dúpẹ́ gan ni. Inú mi dùn wípé iná kú ó fẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú ọmọ rọ́pò. Àwọn bí ẹni Sista Tókunbọ̀ Awólọ́wọ̀ Dòsùnmú, kí ọdún jìnnà síra. Ire o. Ẹ ṣé sir. Thank you very much. Ẹ ṣeun. All right, let me hand back to Yeye. Túnbà ẹjọ́ ṣé mo lè tètè sọ nǹkan kan? Okay. Ẹ má bínú o. Ìyàwó Ìbàdàn Ọ̀túnba ẹ má ẹ̀kan sọ̀rọ̀. Ẹ má ẹ̀kan sọ̀rọ̀ wọn kágò. Ìyàwó Ìbàdàn ni o. Ìyàwó Ìbàdàn ni o. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ìyàwó Ìbàdàn ọmọ gbọ̀ngàn ni wọ́n o. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ọmọ gbọ̀ngàn ni o, bẹ́ẹ̀ Ìyàwó Ìbàdàn ò lè sọ̀rọ̀ tí ò bá kágò. Mo pẹ́ lẹ́yìn o. Oye gọ́n sọ̀hún. Kẹ́ lè bá pẹ́ láyé, kẹ́ lè bá pẹ́ láyé ni. Ẹ ṣé mà, ẹ kú jókòó mà, ẹ kú jókòó SARS. Mi ò mọ ṣé mọ́mí Tókunbọ̀ ló wà ní orí platform ni àbí? Bẹ́ẹ̀ni. So ẹ má bínú, unfortunately ẹni yìí mi ò lè ṣí ojú mi because mo wé gèlè lọ church. Kò ṣe nǹkan kan, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Mo ti. Àwa tá a mọ̀ yín pọ̀. Ó dáa. Reason tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí of course ẹ mọ̀ ọmọ Awólọ́wọ̀ làwa as in pé school and all ṣe irun mi ò neat so but it's fine. Ẹ má worry sí ẹ má sọ̀rọ̀ yín lọ. So reason tí mo ṣe ń sọ̀rọ̀ báyìí ni pé
of course school Jákàndé, school Awólọ́wọ̀ kankan làwa lọ, secondary school, primary school and all that, but of course Ifẹ̀ ni mo lọ. But kí ló yẹ tí mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yìí? Ẹ mọ̀ pé nígbà tí mò ń dàgbà, àwọn grandmothers wa àtàwọn step grandmas wọ́n máa ń sọ history àti gbogbo ṣe mọ̀ ní tọmọdé ò bá tán máa ń bá àrọ́bá bàbá tán kó tó ṣe bí òwe. So wọ́n máa ń sọ oríṣiríṣi bí bàbá Àjàó ṣe máa ń ṣe meeting táwọn Awólọ́wọ̀ gbogbo wọn tó máa ń wá sílé ní Ológbòwò nǹkan kan pẹ̀lú mọ́ ṣe ṣàṣe lóríṣiríṣiríṣi and kó tó wá di pé wọ́n wá fún wọn ní ibì kan, ibi tán kọ́ Elephant House sínsìn tí àwọn Ṣónibárè àtàwọn Awólọ́wọ̀ tó ń claim sí as their own. So ibẹ̀ yẹn ọgbà ni, ọgbà òfì, ọgbà aláṣẹ or something. So ibẹ̀ ni wọ́n ti máa wá ṣe meeting, wọ́n wá ti kúrò ní inú ilé tán bí èmi sí tèmi dàgbà sí tí mo mọ̀ àzàwà ilé ní Dàbárà ń bẹ̀. So but nǹkan tí mo fẹ́ sọ gangan ni wípé nígbà tí mo wà ń Ifẹ̀, mo ti ní interest láti máa ṣe kí n kàn help àwọn ọmọdé obìnrin àti young girls and women, because bá ṣe ń dàgbà yẹn mo máa ń rí wípé oríṣiríṣi nǹkan ni wọ́n máa ń fi lọ àwa ọmọ obìnrin, nǹkan kan àtàgbàlagbà ọkùnrin tí ò tiẹ̀ yẹ kó kẹnu síyàn nǹkan kan. So èmi àtàwọn ọ̀rẹ́ mi méjì nígbà yẹn mo wà ní I think part 1 ní law nífẹ̀ẹ́, àwọn yòókù no part 2 because àwọn méjì yòókù they were my junior but they were my friends. Àwa mẹ́tẹ̀ẹ̀ta law students. Kí la fẹ́ ṣe? A fẹ́ ṣe because ní school nífẹ̀ẹ́ oríṣiríṣi clubs ló wà fáwọn young people àti ọmọ school nǹkan kan. So àwa mẹ́tẹ̀ẹ̀ta kàn brainstorm jọ yẹn ni pé a máa ṣe club kan tó jẹ́ pé ó máa jẹ́ kí àwọn obìnrin ní value, esteem nǹkan kan. A wá sọ, a wo kí lorúkọ ta lè sọ o, a wá ní the esteemed ladies or the esteemed girls. A wá ń wò pé òkè ta la lè wò ní society tó lè jẹ́ ìyá ẹgbẹ́ wa àbí màmá àsàlẹ̀ wa tó tún máa mentor wa nǹkan kan. Ẹni tó kàn wá lọ sọ́dọ̀ ẹ̀ tèmi tí mo dẹ̀ really nífẹ̀ẹ́ wọn láti ilẹ̀, mọ́mí Ṣóyọdé ni o, mọ́mí Ládi. So because Ládi, I believe Ládi was in a year or 2 our senior. So wá ní a máa kọ lẹ́tà, a máa ní kí Ládi kó mú lọ fún mọ́mí nǹkan kan. That thing never materialized, but mo ń sọ eléyìí to the testament of irú èèyàn tí màmá jẹ́ àti bí wọ́n ṣe raise àwọn aunties tán jẹ́ mọ́mì wa àtàwọn mọ́mì wa tán wà lórí ìjókòó lénìí yìí. So but I'm so privileged to be in the same meeting with you ma. So mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn ni pé kọ́lọ́run kó jọ kó lọ́ra ẹ̀mí àwọn dádì àti because grandpa náà tiẹ̀ jẹ́ sẹ́mi, grandpa àti grandma and then ẹ̀yin àwọn ìyá mi lẹ́yìn. So ẹ ṣeun mà, ẹ káàbọ̀, ẹ kú ìdìde. Thank you for coming to the program. Thank you very much. Yes. Thank you. Well, before I go back to Yeye, let me use this opportunity again to say thank you on behalf of Yoruba Gbode. Time is one thing that I know she's always very busy, managing many cabs. She Tribune Lavesoni, many organizations, and regular in contact with world leaders. I think Professor Adeboye Akpalini, one of the meetings, clerical professor, very, I forget his name, is European. He was at the meeting. That was a great meeting. So I know how busy you are. So we want to appreciate you. Thank you very much for coming. Yes. Any final word you want to say before I? Yes. Just to say a very huge thank you. And maybe a slight correction sí nǹkan tí
ṣé chief ní àbí pẹ̀lú Mr. Kalejaye nípa pé bàbá jẹ́ Kalejaye. On the contrary, bàbá kẹ́ màmá, wọ́n kẹ́ wọn kọjá kọjá bẹ́ẹ̀. Nínú ilé yìí, yàrá màmá is like 3 times size yàrá papa. Bẹ́ẹ̀ni. Nínú ilé yìí, màmá náà ń jókòó sí head of the table. Papa sat at her right. Nínú tán bá wà nínú mọ́tò, màmá ló ń jókòó sí owner's corner. Bẹ́ẹ̀. Tán bá travel, as you remember, Ọ̀túnba. Yes. Ṣe ni papa máa ń gbà, tán bá travel, papa ò ní nǹkan kan tán lọ ṣe tán bá travel ju pé kán ní time láti kàwé. Wọ́n á rà bí oríṣiríṣi, wọ́n máa kàwé ni. Ṣùgbọ́n wọ́n á hire limousine every day tó máa torí màmá ń tí wọn shopping ní gẹ́gẹ́ bí gbogbo obìnrin. So ojoojúmọ́ ni màmá máa ń jáde lọ ṣe shopping, so mọ́tò àti dé tó máa gbé wọn lọ. So in every way ni papa fi wọ́n kẹ́ wọn gan, wọ́n kẹ́ wọn. So that was never an issue. Ṣùgbọ́n finally, I just want to say a big thank you to everybody pé ẹ dedicate session yìí sí màmá. Ẹnìkan ti sọ pé Ọlọ́run kan náà ló dá wọn. I believe so. Ńṣe lọ́lọ́run yàn wọ́n fúnra wọn láti ìṣẹ̀dá. Torí without one another, kò sí bọ́n ṣe lè ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn. Ṣàṣà ni obìnrin tí lẹ́yìn gbogbo rògbòdìyàn 1962 to 66 yẹn tí ó máa tún jẹ́ kí ẹnìkankan wọnú ọgbà ilé wọn kó wá sọ̀rọ̀ politics. Ṣùgbọ́n tí màmá kọ́ yẹn, bí pàpá ṣe sọ pé àwọn tún máa bẹ̀rẹ̀, tí màmá ní pé kí lẹ fẹ́ ká ṣe, níbo lẹ fẹ́ ká gbà, kí lẹ fẹ́ ká ṣe, and she was never a party functionary. So they did a lot of work. Nísìnyí, with the benefit of hindsight, wọ́n ṣiṣẹ́, wọ́n jìyà nídìí iṣẹ́ tán ṣe yẹn. Ṣùgbọ́n wọn ò bọ́hùn. Àwa tá ti ìjọmọ wọn gan, ó ń ya èmi lẹ́nu tí n bá ń bojú ẹ̀yìn. Mo rò pé yẹn náà ni gbogbo àwọn ọmọ tán dẹ̀ fi sílẹ̀ gẹ́gẹ́ bí irú gbogbo ẹ̀yin tẹ́ wà ní orí platform yìí. Gbogbo ọmọ pọ̀ tí Ọlọ́run á fún gbogbo wa ní oore ọ̀fẹ́ láti gbé iṣẹ́ tí wọ́n ṣe láti sún síwájú ju ibi tí wọ́n gbé fi sílẹ̀ lọ. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé gan-an ni. Ọlọ́run á ràn wá ṣe o. Ẹ ṣé. Thank you very, very much. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lórúkọ Yorùbá Gbòde, lórúkọ gbogbo àwọn ìran Yorùbá. Mo dúpẹ́ púpọ̀. Mo tún wá fẹ́ fi àsìkò yìí sọ fún yín, màmá wa ọ̀mọ̀wé Tòkunbọ̀ Awólọ́wọ̀. Mo mọ̀ pé èmi àti yín ti sọ nígbà kan tí mo sọ fún yín pé lára ètò tí à ń ṣe ni pé a fẹ́ máa ní ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn kan ní àwùjọ wa. Nígbà tásìkò bá tó, màá pè yín lára àwọn tí a fẹ́ máa ní ọjọ́ kan fún ìdánilẹ́kọ̀ọ́ tá a máa pè ní, fún àpẹẹrẹ, a máa ní bẹ̀rẹ̀ látọdún tó ń bọ̀, a máa ní Awólọ́wọ̀ lecture day tí ó máa fi kíni legacy Papa Awólọ́wọ̀ àti nǹkan tó yẹ ká fi ṣe àwòkọ́ṣe. Mo sì mọ̀ pé a máa nílò yín torí pé ẹ lè rína ju àwa lọ. Àfẹ̀jẹ̀bí ni ẹ̀yin, àfi ara bí àti àfi ìfẹ́ bí ni ọ̀pọ̀lọpọ̀ wa.
mo tún dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ ṣeun adúpẹ́ mà àdélébáre àrìnàkóre a máa rí yín bá ẹ ṣé o. ẹ ṣé o. Thank you. Ó dàbọ̀ ẹ ṣeun. Gẹ́gẹ́ bí a ti ń bá kinní ọ̀hún bọ̀ ẹ má gbàgbé a sọ náà nígbà kan lórí Yorùbá Gbòde pé a fẹ́ ní àwọn ọjọ́ kọ̀ọ̀kan nínú lọ́jọ́ Sunday lọ́jọ́ Yorùbá Gbòde ọjọ́ kan á wà Awólọ́wọ̀ lecture day a máa ní ọjọ́ kan tí a máa fi sọrí bàbá Wándé Abímbọ́lá nítorí ipa tí wọ́n ti kó fún ìlọsíwájú àṣà àti ìṣe Yorùbá káàkiri àgbáyé. Bákan náà a tún máa ní ọjọ́ kan tí a máa pè ní Adéníran Adébóyè lecture day nítorí ipa pàtàkì torí ipa pàtàkì. Ó kéré sí nọ́mbà. Kéré sí nọ́mbà. Awesome. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọjọ́ náà á forí sọ àsìkò ọjọ́ ìbí wọn ṣùgbọ́n á jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tó máa jẹ́ lámìlaka. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọ̀túnba bí wọ́n ṣe handle abala mo sì dúpẹ́ wípé wọ́n gbìyànjú wọ́n ṣe dáadáa ní pàtàkì jùlọ wọ́n mú màmá wa ọ̀mọ̀wé Tókunbọ̀ Awólọ́wọ̀ wọ́n mú wọn wá sí orí ètò yìí nǹkan ìdùnnú ni ó jẹ́ láti gbọ́ ohùn wọn lórí ètò yìí. Lórí ètò Yorùbá Gbòde yeye ẹ jẹ́ kí n fún yín ní 1 minute. Inú mi dùn pé lẹ́yìn tí àkọ́bí ti lọ ní 1960 ẹni tó tún gbé ọpọlọ bàbá àti òun ló wà lórí ìjókòó yìí. Àdúpẹ́. Mi ò fi patronize ẹ̀ ó ń gbọ́ tó tún mọ̀ ń pa what is what and eléyìí tún ṣe wípé gbogbo àwọn olórí Nàìjíríà mi ò mẹ́ni kankan tó lè ya máàpù Nàìjíríà bí ó bá Fẹ́mi Awólọ́wọ̀. Tí á dẹ̀ ya máàpù á dẹ̀ fi gbogbo area bóyá ní north west nǹkan ló máa fi sí kò tún sí anybody tó jẹ́ even àwọn tó ń ṣàmì kan tó wá ṣe head of state wọn lè ya máàpù Nàìjíríà. So ẹni tó dẹ̀ tún mọ̀ pé tí bàbá mi tó lè sọ tó máa ní wọ́n ràn gbà mí òun ni ẹni tí àgbàlá lè jù lẹ́nu. I want to appreciate her also again. Ẹ ṣé mà. Ẹ ṣeun adúpẹ́ mà ẹ ṣeun adúpẹ́ sà a máa rí yín bá. Àmì èpò. So a máa tẹ̀síwájú lórí ètò Yorùbá Gbòde mo kí wa tẹ̀ṣọ́ mo kí wa tológun. Mo ti fi sí ọkàn wípé a máa ṣe nǹkan kan tó jọ mọ́ àṣà nínú gbogbo nǹkan tí a bá ń ṣe ó kéré jù lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀mejì nínú oṣù kan. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ Yorùbá lórí àbíkú torí àwọn nǹkan tó jẹ́ àṣà àti ìṣe wa ó ti lọ kò yé wa mọ́. Onírúurú òwe òun ló wà fún àbíkú nílẹ̀ Yorùbá lára rẹ̀ Yorùbá ní àbíkú sọ olóògùn dèké nítorí kíni nítorí pé tí wọ́n bá ṣe gbá tí wọ́n bá ṣàwo síbẹ̀síbẹ̀ ọmọ tán bá ti pè ní àbíkú yóò padà lọ náà ni. Tẹ́ ẹ bá rántí ewì ní èdè Gẹ̀ẹ́sì tí Wọlé Ṣóyínká ṣe coming and going this several season do stay out of the baobab tree follow where you place your kindred spirit if indoor is not good for you. Àbíkú kí ni Yorùbá ń pè ní àbíkú? Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n kú kí wọ́n ó tó pé bí ọmọ ọdún 12. Ọwọ́ tẹ̀ ń dùn èmi ọmọ túmọ̀ rẹ o. Ọwọ́ tẹ̀ ń dùn mí ọmọ túmọ̀ rẹ o. Bóyá mi ò mẹ́ntẹ́ ń pẹ́ ó lè jẹ́ láti Òṣogbo. Òṣogbo kọ́ Ògbómọ̀ṣọ́ ni wọ́n jìnnà síra wọn. Gẹ́gẹ́ bí bó ṣe ń sọ bọ̀ lórí ọ̀rọ̀ ìtàn àbíkú ọmọ tó kú ní kékeré láì tí ì pé ọmọ ọdún 12 tàbí tí wọn ò kọjá ọmọ ọdún 12 àwọn ni Yorùbá ń pè ní àbíkú. Wọ́n sì tún wá gbàgbọ́ pé àbíkú kì í ẹ̀ẹ̀kan tó ọmọ bá kú kọ́ ni wọ́n fi ń pè ní àbíkú.
ìyá ọmọ lè bí ọmọ ní ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin kọ́mọ yẹn máa kú kọ́mọ yẹn máa kú kọ́mọ yẹn máa kú. Fún àpẹẹrẹ màmá mi Ẹ̀gbìnọlá Adékúnbí wọ́n nígbàgbọ́ pé ẹ̀ẹ̀márùn-ún ni àwọn wáyé káwọn tó dúró. ìgbàgbọ́ wọn nìyẹn. Wọ́n sì tún nígbàgbọ́ wípé àwọn àbíkú wọ́n mọ̀ọ́mọ̀ máa ń ṣe é ní láti dá ìyá wọn lójú torí pé alágbára ọmọ ni wọ́n. Eléyìí ni ìgbàgbọ́ Yorùbá ni mò ń sọ o. Èyí nìkan kọ́ o, wọ́n gbàgbọ́ pé àbíkú náà ni wọ́n ń pè ní eléré ọmọ torí pé wọ́n nígbàgbọ́ pé wọ́n ní àwọn ẹgbẹ́ míì tí wọ́n máa ń bá sọ̀rọ̀ ìkọ̀kọ̀. Àwọn ẹgbẹ́ yẹn ló máa sọ fún wọn pé ètò òṣè nílé ayé ti tó o, àsìkò báyìí ló ń padà bọ̀. Kò wá sí bí wọ́n ṣe lè tọ́jú àbíkú tó. Yorùbá gbàgbọ́ pé wọ́n máa kú láì tí ì fi ọmọ sáyé lọ ni. Yorùbá tún nígbàgbọ́ wípé ẹni tó bá lóyún kò gbọ́dọ̀ rìn nínú oòrùn kí àbíkú ọmọ tó kú ń bò míì kó má bàa sáwọnú ẹ̀, kó má bàa lé ọmọ tó wà nínú ẹ̀ jáde. Ara ìgbàgbọ́ Yorùbá ni. Èyí nìkan kọ́ o, wọ́n tún gbàgbọ́ wípé àbíkú ẹni tó bá lóyún tó bá ń rìn lálẹ́ lọ́gànjọ́ òru nígbà tí àwọn ọmọ ẹlẹ́mìí burúkú ìbá ń rìn, ó lè kó sínú wọn kí ó lé ọmọ gidi tó wà nínú wọn kó lé wọn jáde. Onírúurú ìgbàgbọ́ báyìí ó ní Yorùbá ní nípa àbíkú ọmọ. Lára nǹkan tí ó ṣe pàtàkì tí a wá gbọ́dọ̀ mọ̀ ni pé nígbà tí ayé lajú tó di wípé àwọn oníṣègùn òyìnbó bẹ̀rẹ̀ sí ní bá wa wádìí oògùn, wọ́n rí wípé wọ́n sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń pè ní àbíkú yìí wọ́n ní àrùn kan tó lè jẹ́ kọ́mọ ó kú ní kékeré ni, kì í ṣe pé bóyá ẹlẹ́gbẹ́ ni wọ́n. Ìgbàgbọ́ ti òyìnbó nù. Lára irú àrùn bẹ́ẹ̀ ni àrùn ọ̀rẹ́ẹ̀rẹ́ fòníkúfọ̀láǹde tí wọ́n ń pè ní sickle cell anemia. Wọ́n ní Yorùbá, àwọn olóyìnbó gbàgbọ́ wípé irú àwọn ọmọ báyìí la máa ń pè ní àwọn ọmọ àbíkú. Ṣùgbọ́n tí ó yà wá lẹ́nu, tó yàyàn lẹ́nu ni pé àwọn ọmọ tán bá pè ní àbíkú, èèyàn máa ń rí ọgbọ́n wọn máa ń yàtọ̀, ìmọ̀ wọn máa ń yàtọ̀. Ó dàbí pé bí tọ́lọ́run bá fani lórí àfirùngbọ̀n dí ni ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ọ̀rọ̀ àwọn àbíkú yìí ni wọ́n máa ń jẹ́. Ní ọjọ́ ọ̀hún, láyé ọjọ́ ọ̀hún, tí ọmọ bá ń jọ òbí ẹ̀ lẹ́nu tí wọ́n nígbàgbọ́ pé àbíkú ni, tó bá kú oríṣiríṣi nǹkan náà máa ń ṣe. Tó bá ti ó wá lẹ́ẹ̀kínní, ó wá lẹ́ẹ̀kejì, ó wá lẹ́ẹ̀kẹta, ó lè jẹ́ bí ẹ̀kẹta àbẹ́ẹ̀kẹrin, àwọn ẹbí tán bá fẹ́ sin wọ́n lè gé ìka ẹ̀, wọ́n lè yá ní ọ̀bẹ lára ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Màmá mi sọ fún mi nígbà kan wípé obìnrin kan wọ́n ní ó máa ń fọ epo, ṣùgbọ́n ó ti bí àbíkú lẹ́ẹ̀mẹrin. Wọ́n nígbà tó di ẹlẹ́ẹ̀kẹrin yìí tí ọmọ ìkú, wọ́n ní ìyá yẹn ó ní kán tó sin, ìyá yẹn kọ́kọ́ jù sínú epo kíní tó fi ń ṣe epo. Ẹ̀yìn ìgbà yẹn ló wá ní kán gbọ̀n sínú sàárè bẹ́ẹ̀. Wọ́n sọ wípé ńgbà tí ó tún wá máa bí ọmọ, wọ́n rí oríṣiríṣi àpá lára ẹ̀. Èmi ò rí rí, ṣùgbọ́n Yorùbá máa sọ. Ọ̀rọ̀ àbíkú ó ṣe pàtàkì, ó máa ń ká àwọn Yorùbá lára púpọ̀ púpọ̀ jù. Lára nǹkan tí ó ṣe pàtàkì tí mo fẹ́ sọ fún wa, ṣé ẹ mọ̀ pé àwọn òyìnbó nìkan kọ́ ni wọ́n máa ń ní support group? Wọ́n mọ̀ pé orí Yorùbá náà pé ká tó ṣòòṣà láti ń ṣòòṣà. Mo rántí àwọn ẹgbẹ́ kan tó dàbí support group nígbà tí mò ń dàgbà. Wọ́n máa ń pe ẹgbẹ́ náà ní ẹgbẹ́ eléèkó ní Ayẹyẹ ní Ìbàdàn. Ohun tí eléèkó wà fún ni pé gbogbo àwọn ìyá
tàbí ìyá àyà tí wọ́n bá ti bí àbíkú dáadáa, bóyá èmi jẹ́ ìyá àyà tó jẹ́ pé ọmọ rẹ̀ wá máa ń bí àbíkú, tàbí kó jẹ́ pé ìyá àyà yẹn gan ló ti bí àbíkú, wọ́n wá para wọn pọ̀, wọ́n wá dá ẹgbẹ́ ìsílẹ̀, ẹgbẹ́ eléko, wọ́n á gbé àwọn nǹkan, wọ́n ní bí nǹkan ère kan tó rẹwà dáadáa, wọ́n á gbé sórí. Àwọn ìyá yìí wọ́n á máa jó láàrin ara wọn, wọ́n á máa jẹ, wọ́n á máa mu. Ó nígbà tí wọ́n máa ń pàdé. Èmi ò rí nígbà tí mo wá dé ìlú òyìnbó tí mo rí tán bá ń sọ pé àwọn they have sickle cell anemia parent support group, they have autistic parent support group, eléyìí, and they have kidney the children that have a kidney problem, they have their the parents get together to form a support group. Ó máa ń jẹ́ kí n rántí pé Yorùbá náà nírú ẹ̀. Èyí tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá, wọ́n máa kọrin, wọ́n máa jó onírúurú orin tí ó lè fún wọn ní kóríyá, tó lè fi òbí lọ́kàn balẹ̀. Wọ́n lè máa kọrin pé tọmọ mo wá ṣe, èmi ò jẹ́ torí àkàrà yálé wa, tọmọ mo wá ṣe. Ó pọ̀ bẹ́yẹn tí wọ́n fi máa ń dára wọn lára yá. Yorùbá ní àṣà, a ní ìṣe. Kó tó di pé wọ́n panu mọ́, mo fẹ́ sọ díẹ̀ lára àwọn orúkọ tí Yorùbá máa ń fún àbíkú. Ẹni tó bá ní mi, ẹ lè bá mi fi kún. Lára orúkọ tí ẹ dákun, ṣé ń gbọ́ mi? À ń gbọ́ o. Lára orúkọ tí Yorùbá máa ń fi fún àbíkú. Mo rò pé mo fẹ́ fi ṣe competition tẹ́lẹ̀ ni, ẹlẹ́ni tó bá gbà kọ́ ní nǹkan. Ńgbà tẹ́ni ẹ̀mí ọ̀wá pọ́kẹ́ ibi kẹ́ni kankan nawọ́ sókè. Tá a bá rẹ̀ tó nawọ́ sókè, ẹ jẹ́ n panu mọ́. Ok, kí lẹ máa fún mi? Ọmọge tó rẹwà, ọmọge tó rẹwà tó ṣèdí rẹ́múrẹ́mú. Bàbá Bánkọ́lé, ẹ̀gún jẹ́ spoil Canada, jábàámu. Ok, àwọn orúkọ tí mo kọ sílẹ̀ mà, ayé là á gbé, dúró tì mí, àgbọ̀run, dúró sí mi, ok, àti má lọ mọ́, má lọ mọ́. Ẹ ṣeun. Ta ló ẹ ṣeun mẹ́ta la ok, ẹ̀yin ti ní mẹ́tẹ̀ẹ̀ta. Ta ló tún ní àwọn orúkọ míì tán máa ń fún àbíkú? Kòkúmọ́. Kòkúmọ́, ẹ ṣeun. That's a good one. Ok. Ṣé wọ́n sọ dúró jayé? Bẹ́ẹ̀ ni, àbíkú ló jẹ́ dúró jayé. Ó dà pọ́n ní dúró sinmi náà, àbí? Talẹ̀ jayé is one of them. Kò sọ. Oh, ok. Talẹ̀ jayé. Kò sọkọ́. Bẹ́ẹ̀ ni, kò sọ́lọ́kọ́ lé aládàáròde. Bẹ́ẹ̀ ni, kò sọ́kọ́ for short. Dáìsí. Ikú dáìsí, wọ́n bẹ ikú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ yìí, ó máa ń jẹ́ orúkọ ẹ̀bẹ̀. Tẹ́ fi rí pé àwọn òbí yẹn wọ́n desperate, inú wọn bàjẹ́, wọ́n fẹ́ kí nǹkan, wọ́n fẹ́ àyípadà. Bíi pé Ọlọ́run là ń bẹ̀. For short, wọ́n á pè ní là ń bẹ̀. Là ń bẹ̀. Ẹ̀bẹ̀ lọ́mọ. Bíbẹ̀ lọ́mọ tàbí ẹ̀bẹ̀ lọ́mọ. Bántálẹ́, ẹ̀bẹ̀ ni is an appeal. Bámitálẹ́. Yes. Dúró oríkẹ́. Dúró oríkẹ́, that's right. Gbọ̀ngàn ló ti kọ́ gbọ́ yẹn o. Abẹ̀gbọ́, ẹni tá a bẹ̀ tó gbọ́. Ajítòní. Wọ́n sọ pé ara orúkọ àbíkú nù. Ẹkún sú mi. Ẹkún sú mi. Ẹkún dayọ̀. Ọládàlẹ̀, Bántálẹ́. Ẹlòmíà sọmọ ẹ̀ ní Kárọ̀ǹwí, orúkọ àbíkú náà ni. Kárọ̀ǹwí, bẹ́ẹ̀ ni, orúkọ àbíkú ni. Yorùbá ló Kíkẹ́ lọ́mọ, orúkọ àbíkú ni. Is that so? Bẹ́ẹ̀ ni. Oh, wow. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà
ṣá àwọn ẹlòmíì máa ń sọ àkọ́bí ní Kíkẹ́ lọ́mọ ṣùgbọ́n orúkọ àbíkú ni ní ìdàkejì. Kò jẹ́ bí Yémítàn ńkọ́? ẹ Yémítàn. Yémítàn, very good. Orúkọ Yeah, àbíkú ni. Yémítàn bẹ́ẹ̀. Yémítàn bẹ́ẹ̀ ni orúkọ àbíkú ni. Àṣìṣú. Àṣìṣú orúkọ àbíkú ni. Orúkọ àbíkú ni. Bó ṣe lọ́nu bámbám tó ibi tí wọ́n fi rọ̀ sí ní ẹni tí ó tán lẹ́nu ó kù níkùn. Mo wo ojú ọjọ́, mo fẹ́ gba àṣẹ lọ́wọ́ gbogbo ẹ̀yin amòye àtẹ̀yin yòókù pé apá kejì tá a fẹ́ ṣe nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba rẹ̀ pé ká sọ di ọjọ́ mẹ́jọ torí pé aago 5 ti kọjá ní ìsìn tá a bá sì adẹ̀ ti bẹ̀rẹ̀ látago 3 tá a bá ní ká fìyún kún a ní lọ láago 7 lónìí a sì ti ní ká mọ̀mọ́ dòru ní fara mọ́ kó mọ̀ bá sú wa bẹ́ẹ̀ ni. Olótù. Kẹ̀pẹ́sà ẹni tó bá ní ìbéèrè nípa àbíkú. Ìwé kan mo fẹ́ fi hàn yín o. Yes sir. Wow. Ọ̀dọ́mọkùnrin kan ní 2000, that's 25 years ago. Wow. Orúkọ rẹ̀ Débọ̀ Kọ̀tún. Olókọ nọ́ọ̀vù yìí lórí àbíkú. Ṣé English ni àbí Yorùbá? English ni o. Wow. Òyìnbó ló fi kọ́. In fact, Howard University ló ti wá bá ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá ṣèpàdé tá a fi rà lọ́wọ́ rẹ̀ gbà. Tá a bá fẹ́ mọ̀ more about àbíkú, especially because this is a mixture of truth and fiction. Fiction. And I just Googled it. This is my copy, but I Googled it now. It's still in the Google if you want to order one or whatever. Okay. Ẹ ṣeun. Tàbí tó bá pẹ́ ń tẹ̀ mọ̀ personally ní tán bá lè wá bá wa sọ̀rọ̀. Mi ò tí ì rí since for 25 years. Kò sí ládùúgbò yìí. California ló ti wá gbà yẹn. He was living in California and Los Angeles. January 2000 ni mo ra ìwé lọ́wọ́ ẹ̀. Okay. Màmá Yusuf lórí ètò Yorùbá Gbòde ibẹ̀ náà ni a wà o. Amòfin ẹ fẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ ni pé dúró dọ́là náà. Dúró dọ́là náà bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Òní dúró dọ́là ni olóògbé Dúró Ládìípọ̀ orúkọ ẹ̀ gangan ni Dúró Dọ́là Ládìípọ̀. Yes. Appeal ni wọ́n ń bẹ̀ wọ́n. It's an appeal. Ìgbà míì orúkọ mi àjẹ orúkọ ìṣáátá. Jẹ́mi bẹ̀ wọ́n. Dúró Dọ́là was the name of one of my ancestors nígbà tí ogun Hukuku parí. Wọ́n á kó àwọn èèyàn tí wọn ò ríbi lọ. Àwọn kan lọ sí Ẹ̀bá Ọ̀dàn, àwọn kan lọ sí Jàyè. Àwọn gúrùpù tí ò ríbi lọ tí Ọọ̀ni Abẹ́wẹ́lá pè wá sí ibìkan tí wọ́n ń pè ní Mọdákẹ́kẹ́ nísìn. Nínú wọn ni Dúró Dọ́là. Dúró Dọ́là yẹn ni grandfather bàbá mi. So àbíkú ni bàbá mi ò mọ̀. Màmá mi nígbàgbọ́ wípé. Ẹ̀tàn mọ́ wọn ní Mọdákẹ́kẹ́. Mọdákẹ́kẹ́ ni àti màmá mi àti bàbá mi Mọdákẹ́kẹ́ ni wọ́n ti yá lọ sí ni family wọn ti yá lọ sí Gbọ̀ngàn 1909. Okay. I claim Gbọ̀ngàn torí bẹ́ẹ̀ ni wọ́n bí mi sí o but ẹ̀jẹ̀ mi rùn dé Mọdákẹ́kẹ́ rùn dé Ògòbì lẹ́gbẹ̀ẹ́ Ẹdẹ. Mo rí bẹ́ẹ̀ náà lára yín bàbá. I wouldn't ask whether that's a plus or minus. I know. Màmá mi olóògbé Huma ní Adékúnbí wọ́n nígbàgbọ́ pé àbíkú ni àwọn. Wọ́n máa ń sọ ohun tó yà mí lẹ́nu ni pé wọ́n máa ń sọ pẹ̀lú ìyangàn ni. Kódà wọ́n máa ń fi síbi tán bá ń sun rárá tán bá ń kí ara wọn. Wọ́n ní orúkọ 7 làbíkú ní
mú wá ní orúkọ àwọn pé Gbèje, Kíkẹ́ lọmọ, Ẹ̀bẹ̀. Wọ́n á ṣáà máa sọ gbogbo kinní yẹn. Wọ́n wá sọ pé nígbà tí àwọn wá ní ẹlẹ́ẹ̀karùn-ún, bàbá wọn eléégún ni, Ọ̀jẹ́wọlé Oníkòkó, bàbá Mopélọ́lá, Awúlẹ̀kù bàbá Ọ̀jẹ́lẹ́yẹ, Adágbádá Ajó bàbá tí mú eégún wù ní ṣe, Aṣọ̀jẹ̀ má ṣojú ń tì mí, Ayílára bàbá Bójẹ́ Sọmọ. Lára orúkọ màámi náà ni Bójẹ́ Sọmọ, orúkọ àbíkú ni. Ìtumọ̀ rẹ̀ bíi pé ṣé ẹ mọ̀ pé gbogbo orúkọ Yorùbá gbólóhùn ni, ó máa ń sọ̀rọ̀. À ń wò ó bóyá ajẹ́sọmọ. We are looking at this child. Bóyá ajẹ́sọmọ. Bá ń wò ó. Bá ń wò ó. So mo tiẹ̀ rántí ọmọ kan nígbà tí mo wà ní ilé akéde tí mò ń ṣiṣẹ́. À ń wò ó la máa ń pè. Mo wá pè ńjọ́ kan, ọmọ bọ̀tí ni o, bọ̀tí gan ni. Mo wá pè ńjọ́ kan, mo ní kí ni full name orúkọ rẹ? À ń wò. Ó ní I don't know. Mo ní ọ̀dà tó o bá délé kó o béèrè lọ́wọ́ màmá ẹ o. Ìyá rẹ̀ náà sobele ni. Ó ń gbà tó dé, ó béèrè lọ́wọ́ màmá. Màmá náà ní èmi kọ́ ni mo sọ ẹ́, girama ló sọ ẹ́ lórúkọ. Girama tó sì sọ lórúkọ, girama ti kú. So à ń wò náà ní bẹ nínú sàtífíkẹ́ẹ̀tì ẹ̀ ọjọ́ ìbí ẹ̀. À ń wò, mo wá sọ fún mo ní ó láti jẹ́ pé wọ́n ti bí ọmọ míì kí wọ́n tó bí ẹ. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní wọ́n sọ pé àwọn 2 previous sisters òun ti kú kan tó wá bí òun. Mo ní à ń wò bóyá ajẹ́sọmọ, wọ́n ń wò ọ́ ní bóyá o máa dúró. Bẹ́ẹ̀ náà ni màmá mi, lára orúkọ wọn, wọ́n máa ń pè wọ́n ní Bójẹ́sọmọ, Bójẹ́sọmọ. Nígbà tí wọ́n bí wọn ní ẹlẹ́ẹ̀karùn-ún, according to ìgbàgbọ́ wọn, wọ́n ní àbúrò bàbá àwọn tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, òun ló máa ń sọ àwọn ọmọ lórúkọ. Ó dẹ̀ máa pa ẹran táwọn mùsùlùmí ń pè ní ẹran súná. Wọ́n ní ṣùgbọ́n nígbà tó di ẹlẹ́ẹ̀karùn-ún, wọ́n ní bàbá àwọn yarí pé ó lè máa wéṣì owó rẹ̀, ó lè máa fowó rẹ̀ ṣòfò lórí ọmọ tí ò tún ní pẹ́ lọ. Incidentally tó ṣẹlẹ̀ ni pé obìnrin náà ni ní gbogbo ìgbà tó ń wá. So wọ́n nígbàgbọ́ pé òun ni. Wọ́n wá sọ fún pé eléyìí tí ò tún ní pẹ́ lọ náà mọ́ wulẹ̀ fowó rẹ̀ ṣòfò. Yóò lọ. Màmá mi wọ́n pé 103. Ìbá sì lò jù bẹ́ẹ̀ lọ tí ìbá ṣe àwọn àjẹ́ àdúgbò. So òun ló fi ṣe 103. Ẹ lè gba lọ́yà fún wọn. Mo dẹ̀ mọ àwọn tó máa ń ṣerú kéèsì yẹn dáadáa. Ẹ̀yin kọ́, ẹ̀yin ò lè ṣerú ẹ̀. Mo mọ àwọn tó ń ṣerú kéèsì yẹn dáadáa. Atuba will be good at that. Ṣùgbọ́n ayé ti lajú, gbogbo nǹkan tí a mọ̀ tẹ́lẹ̀ gbogbo rẹ̀ ni a ti mọ̀ ní ìsìn. A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Tí ò bá sí ìbéèrè lórí ìyẹn, ẹni tó bá tún ní ọ̀rọ̀ láti sọ kí a wá máa kọrin ọjọ́ òní lọ tán. Ohun tèmi mọ̀ olóòtú gẹ́gẹ́ bí ìrírí tí mo rí ni wípé mo mọ ẹnìkan tó jẹ́ pé ìka ọwọ́ rẹ̀ méjì ni wọ́n gé nígbà tó ń lọ tó ń bọ̀. So ìgbà tó wá the final one tó wá yẹn tí ò lọ mọ́, ìka yẹn ò sí níbẹ̀, ìtàn gé yẹn kò mú wá. So ó dẹ̀ wà ní àgbàlagbà tó nǹkan ti di grandfather báyìí tí ò bá tí ì kú. Ṣé wọ́n jẹ́ má lọ mọ́? No, òun ni ayé là á gbé. Ayé là á gbé, mo bá ayé là á gbé lọ sí school. Mo mọ ọmọbìnrin kan tí ó jẹ́ pé àbíkú ni. Ìka méjì báyìí nígbà tó kú, wọ́n so ìka méjì yìí, wọ́n so pọ̀. Ṣe rọ́wọ́ mi? The pinky and the next finger. Nígbà pé wọ́n fi okùn so pọ̀ kí wọ́n tó gbé sínú sàréè ni. Láti fi ṣàmì sí lára. Ìgbà tí wọ́n bí Kútẹ́ again,
méje ọwọ́ méje ìka méjì kò ṣe separate. Kútẹ́ lórúkọ ẹ̀, Kútẹ́, that's an Abiku name, Ìkútẹ́. Bẹ́ẹ̀ni Ìkútẹ́ Kúyẹ̀ náà orúkọ àbíkú ni. Ìkúyẹ̀ náà orúkọ àbíkú ni, Kúyẹ̀ lórí mi. Ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ Dr. Yefulẹ̀ ó kàn yín. Dr. Yefulẹ̀. Kí ló kàn mí o? À ń sọ̀rọ̀ nípa àbíkú. Nǹkan tí mo fẹ́ sọ tó fi kàn yín. Bàbá ọlọ́pọlọ ṣe fi Trump ṣe àbíkú. Ìbádẹ́dùn mọ́ wa. No, RFK Junior. Jerry tán bá bàbá lóògbómọ ọ̀sán tán bá gbé yín. Ọ̀sánlẹ̀ délẹ̀ yìí òru lẹ́lọ. Ṣọ́ra yín o. Canada mo wà tó bá wù mí mo lè sọ. Tani sọ bẹ́ẹ̀ nǹkan tẹ́ rò nìyẹn tí Trump bá invade Canada láti wá arrest. Tó bá announce pé 51. Tó bá invade Canada. Yes. Ẹ má dámọ̀ràn rẹ̀ kó má ní pé a máa tún ní third world war lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti kò gba third world war a kàn fẹ́ lọ arrest bàbá Bánkọ́lé lásán. Bẹ́ẹ̀ni a kàn yọ wọ́n bí jìgá. Bá dẹ̀ ti yọ wọ́n tó bá kó wọn wá sí kirikiri ní America, case closed. ànígbọ́ nípa àwọn ọmọ ni until 30 years from now. So nǹkan tí mò ń sọ. Yes. Nǹkan tí mò ń sọ dókítà Oyèfúlẹ̀. Yes ma. Gbogbo nǹkan tí wọ́n ń sọ wípé tí wọ́n bá irú ẹni tí mo sọ pé àpẹẹrẹ èmi ò rí ẹni yẹn, màmá mi náà sọ wípé wọ́n jù sínú omi gbóná kan tó sin nígbà tí so ara ẹ̀ bó fẹ́lẹ́fẹ́lẹ́ wọ́n kàn rọ sínú sàárè nìbọ̀gbà tí ìyá rẹ̀ tún lóyún tó bímọ míì wọ́n rí àpá. Bàbá náà ń sọ ẹnìkan tí wọ́n so ìka ẹ̀ pọ̀. Ìbéèrè mi ni pé ṣé modern science ó nígbàgbọ́ nínú irú nǹkan bẹ́ẹ̀ yẹn tá a bá ń sọ̀rọ̀ biology? Torí wípé ọ̀tọ̀ ni ọmọ tó ti lọ, ọ̀tọ̀ sì ni nǹkan ọkùnrin àti tóbìnrin tó papọ̀ ní ìsìn tó mú ọmọ mi wáyé. Bó ni a ṣe lè fẹ́ gbàgbọ́ pé nǹkan tí Yorùbá ń sọ yẹn bẹ́ẹ̀ lórí, àbí kí ni ẹ rò gẹ́gẹ́ bí onímọ̀ ìjìnlẹ̀ science? Okay, irú question ni a gbọ́dọ̀ gba ọ̀nà méjì. Kò lè sí one single answer fún. Ẹ jẹ́ a start láti orí science. Ẹ ti sọ sperm àti ovum ìyẹn egg ló combine together láti form ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí sìn. Bẹ́ẹ̀ni. Ọmọ tá a ti bí last year tó ti kú yẹn or 2 years ago tó kú. Different sperm, different egg ló form ẹ̀ ngbà yẹn. Báwo wà ní egg of 2 years ago and sperm of 2 years ago? Báwo ló máa ti wá produce the same person tó ṣẹ̀ṣẹ̀ wá lóyún ẹ̀ sìn? Ibi tí science ibi tó ti pín sí méjì nìyẹn. Up front gbogbo á ní pé irọ́ superstition ni. Tí ọba máa wò pẹ̀lú current level of science yàn ní. Ṣùgbọ́n tí ọba tún wò from another level of science, ó lè ṣe má jẹ́ full superstition o, ó lè jẹ́ kíní kan tá a understand gan la máa pè é, but not superstition. Nítorí kíni àwọn kan claim sí CIA dẹ̀ ṣe àwọn studies yẹn up till late 1980s. Wọ́n stop gateway experiment náà pé wọ́n. Ṣé rántí nílé wọ́n máa ní pé ìyá àjẹ́ máa ń fò àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n kò sí ẹni tó rí ẹyẹ nínú ìyá àjẹ́ rí. Àwọn kan ń sọ pé bóyá nǹkan tó ń fò yẹn ni essence of the human being tó wà nínú ẹ̀. Essence gẹ́gẹ́ bí nǹkan táwọn Christian máa ń pè ní soul. Pé ó lè jẹ́ pé transmigration of soul tó jáde. By the way, CIA stop experiment after spending over $8 million. Wọ́n get some positive, wọ́n get negative. Ṣùgbọ́n wọ́n kàn ní pé káwọn fi tì sẹ́gbẹ̀ẹ́ until they're able to do turning ability láti ṣe more
experiments on it. So right now, mi ò rò pé wọ́n ń ṣe bá ti sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n concept of the soul ó come in. Ṣé medical science discuss soul? No, medical science sọ̀rọ̀ ń pa soul, kò mọ̀ nǹkan kan ń pa soul. But nínú àwọn kinní yìí, irú experiment CIA ṣe yẹn is based on trying to find out what the human soul can do. Nílẹ̀ Yorùbá, I believe pé ẹ̀mí máa ń wá. So tí ẹ̀mí bá wá yẹn, ṣé soul ọmọ tó kú yẹn ló padà wá sínú ọmọ tó ṣẹ̀ṣẹ̀ lóyún ẹ̀ sí? That could be a possibility, but kò sẹ́ni tó rí tó dẹ̀ lè measure ẹ̀ tó nípò òun ti weigh soul. But tí o bá wo from that point of view, bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn àmọ́. Torí tó bá dé point kan in the future tá lè prove empirically pé bẹ́ẹ̀ ni àní ó abájọ bẹ́ẹ̀ sì àmọ́. Kí la mọ̀ ní science bó lè ṣẹlẹ̀ nípa àbíkú yìí? Ni pé agbára obìnrin pọ̀, agbára ìyá lórí ọmọ ó pọ̀ gan-an ni. There's a branch of medicine tó ń pè ní psychosomatic medicine. Psychosomatic. Anybody tó bá ṣe neuropsychiatry has spent about a month or two láti kọ́ nípa psychosomatic. Ẹ dákun ẹ máa sọ̀rọ̀ yín lọ, but mo fẹ́ lọ sáré múwèé kan tí máa back yín up. Ẹ ṣeun bàbá. So there's a branch of science yẹn pé the woman can affect the fetus. In other words, ẹgbẹ́ ọmọ sínú omi àwo ẹ̀bó lẹ́nìí, ìgbà tó di next in 3, 4, 5 months obìnrin lóyún, ó dẹ̀ rí pé oyún ti dé. Ṣé ìyá yẹn lè with her mind, ṣé ó lè affect ọmọ tó máa bí ní 3, 4, 5 months from now kó lápá lára? Science sọ pé ó possible. It's beyond nǹkan tá a lè ṣe ń bí by in about 20, 30 minutes. Wọ́n ti pathway bó ti ṣẹlẹ̀ ó wà ní scientific journals. But ó possible for the mother to affect the fetus. Ṣé mo fringe medicine ni o. Mi ò rò pé anybody ń gba PhD in psychosomatic medicine. It's just something doctors are aware of. But ní instrument lẹ́ni láti fi measure gbogbo kìíní yẹn. But it's something at the back of any doctor's mind tó bá ń ṣe cognitive exercise láti reach diagnosis tó bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú èèyàn. Ẹ gé ọwọ́ ọmọ ẹ wá so pọ̀. Can the woman cause the next pregnancy to have a translocated joint? Science ní kò possible. So, Bamati wo nìyẹn, these are all gray areas. Tí kìí ṣe headache ni, ọwọ́ mi rọ, mo fẹ́ ẹsẹ̀ mi dá sí méjì, kìí ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But these are all gray areas, fringes. To help most doctors to think deeply, will always think about that. Bóyá time come out what ní evidence láti prove maybe. Again, àwọn tó ń ṣe quantum physics, quantum science, quantum field theory. Wọ́n lo theory wọn, that field theory based on quantum configuration. One ló ń ṣe láti describe a whole lot of things tó yẹ pé bí superstition ló jẹ́ sí wa 20 years ago. They're using it. Ṣé ó máa sustain ẹ̀? Àmọ́. But àwọn náà quantum mechanics wọn náà ló bring cell phone. Without understanding of quantum mechanics, kò lè ṣe cellular technology. So we really do not know. A wise man will always make an endeavor, make an effort to learn about it. Kó náà mọ̀, ṣùgbọ́n kò sí.
bóyá our Chinese here mo suspect ni pé they have more than they releasing to the public. Bóyá tá bá wà láyé 10 years 20 years 30 years from now Ọlọ́run á lè ṣe ká lè gbọ́ explanation àwọn tó ti rí answer fún. But suffice to say ni pé the possibility exists. Ẹ ṣeun mo dúpẹ́ gan-an ọpọlọ yín ò ní dópin mo dúpẹ́ bàbá kílẹ̀ àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń gúnlẹ̀ ni. ṣe rí nǹkan tó máa ń múnú mi dùn every Sunday ó ní pé à ń ṣe Yorùbá Gbòde torí bá ti wulẹ̀ àkùn tó bá ti wulẹ̀ àbúra wa tó bá ti wulẹ̀ àbú ẹlòmíì tó a gbọ́dọ̀ sá fún iṣẹ́ tó wà níwájú wa. I was in the car, but I just see some image pass by. I said, let me go and. So, iṣẹ́ tó wà níwájú wa ó ní ká kọ́ra wa lẹ́kọ̀ọ́. Àwa nìkan kọ́ la ń sọ̀rọ̀ àbíkú. Àwa nìkan kọ́ la ń sọ̀rọ̀ àjẹ́. Èwo ni superstition, èwo lòdodo, àmọ́. I'm a mathematician. And among the things I appreciate in mathematics is ability to understand physics, especially cosmology. Ǹjẹ́ a mọ̀ pé a máa ń fẹnu sọ pé ayé ò lópin? We really, there's a whole lot that we don't know and may never know. Let me start with pé gbogbo nǹkan tá a bá ti sọ tí science ò bá tí validate ẹ̀ a máa pè ní superstition. Yes, nígbà tí science ò tí validate kan pé a lè repeat experimentally ká sọ pé bí wọ́n ṣe ní gbọ̀ngàn bí wọ́n ṣe ní Ìjẹ̀bú Òde result kan náà ni wọ́n máa get. That's science, that's good. But ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń affect wa in our lives have not been validated by science at all. Òyìnbó ló wá lójú wa ló sọ pé nǹkan táwọn bá mú wá táwọn ti validate nǹkan náà la gbọ́dọ̀ gbàgbọ́ o la gbọ́dọ̀ count as valuable. Pé nǹkan táwa kó sọ́dọ̀ ara wa yẹn tí wọ́n tí a ní experiment tó máa validate ẹ̀ is superstition. Àwọn ńkọ́? Look at this book. I bought it 2 days ago. The History of Witchcraft. From the greatest myths to the Salem witch hunt. Ṣé Salem witch hunt yẹn ṣé gbẹ̀gàn ni wọ́n ti wá ṣe yẹn ní àbí Ìjẹ̀bú Òde? And when I went through it, mo rí wípé bá a ṣe ní àwọn àjẹ́ tí à ń sọ pé wọ́n máa ń fò báyìí làwọn náà ní. Halloween. Àbí ó ṣe wá jẹ́ pé a máa sọ tiwa ní sọ pé àti ìlàjú ni. Okay, I'm going to offend people who are not used to me. Pé tó bá bọ́ sẹ́nu mi ni mo máa ń sọ. Ìjọ́ wo ló lọ sí Garden of Eden torí bí wọ́n ti Adam àti Eva ti ń jókòó? If I say what is on my mind, you would think that I want to offend the whole world. Anthropology to deny. That's right. Metaphysics to deny. All kinds of things to deny. Gbogbo yẹn torí pé human beings, the one tó jọ mí báyìí, tó jọ ẹ̀yin náà báyìí, they've been here for millennia. Garden of Eden is only 6,000 years old. Ta ló ń ṣe superstition? So, finally, family tí wọ́n ti bí Kútẹ́. Ẹ̀gbọ́n màmá mi ni ìyá Kútẹ́.
ìka rẹ̀ méjèèjì tó so pọ̀ a máa ń fi ṣe ẹ̀gbà tó wà kékeré nítorí mo fi díẹ̀ jù lọ báyìí so tó bá ti yájú sí mi máa níwọ̀ tí wọ́n so pẹ̀ you know but principally ìgbà tí Kútẹ́ bẹ̀rẹ̀ sí di ọlọ́mọge tọrọ tìjú ẹ wọ ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n pè ní Kútẹ́ àbíkú ó wá bẹ̀rẹ̀ sí lo Muslim name tí wọ́n fún un ó dẹ̀ bẹ àwa tí ìyá àti àwọn aráalé wa sọ pé ká má pè ní Kútẹ́ mọ́ ẹ̀sìn ní báyìí ni. Now in the same family tí n bá dárúkọ family yìí gbogbo yín lè máa mọ̀ torí famous person jáde láti bẹ̀ ó jáde nínú family yẹn a Supreme Court of a judge of the Supreme Court of Nigeria ó ti ń family yẹn wá. Obìnrin míì tó wà nínú ilé yẹn òun náà bábì kú ọmọ tí òun náà bí ó dàbí gbà pé lẹ́yìn ìka ni wọ́n máa ń lò. They cut off 2 fingers from that child. Ìgbà tí wọ́n máa bí again ìka mẹ́ta ló wà lọ́wọ́ kan. Àmì àwọn ọmọ tí mo bá dàgbà nìyí tó ṣojú mi kì í ṣe pé wọ́n fi pàtàn fún mi àbẹ́nìkan fi. No. I mean, tí wọ́n bá fẹ́ sọ́dọ̀ ọ̀rọ̀, I believe a lot in science in terms of a process of establishing facts. But ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ bọ́ọ̀lù ẹ jẹ́ kó lè bá a dùn. There is a difference between fact and truth. All that science will establish are facts. The sea of truth still lies extended in front of us. I'm not saying everything that we say is true. Facts are seeming truths, and they are the only ones that we can rely on. But truth is eternal. Because it is, it's clear that we don't have even the brain capacity to know all the truth there is. Ẹ sọ dáadáa, ẹ jọ olóòtú ṣé mo lè sáré continue bí wọ́n ti stop yẹn? Olóòtú dà o. Ẹ continue bí àṣà Ìjẹ̀ṣà. Ṣé rí bí Ìjẹ̀ṣà tàbí Ìjẹ̀bú Ìjẹ̀ṣà èwo ni nínú rẹ̀? Ìjẹ̀bú fẹ̀. Ẹ continue sir. Eléyìí tí ẹ sọ prof is so very straight on the point. Ṣé rí láyé àtijọ́ tí kò bá sí nínú Bíbélì kì í ṣe òótọ́. No. Garden of Eden wà nínú Bíbélì òótọ́ ni. Ádámù àti Eva wọ́n bára wọn sùn wọ́n bí àwọn ọmọ jẹ̀ǹkúrẹ́dì kan. Ta làwọn yẹn wá fẹ́? Bára wọn náà fẹ́ ni. Kò sẹ́ni tó ń question gbogbo yẹn ń gbà yẹn. Ìsì àti ní archaeology àti ní sciences láti lò wò àti rí pé Garden of Eden is a lie. There's never been a Garden of Eden anywhere. Pé à ń lọ sí hell tá a bá ṣe nǹkan tí ò dáa. Gbogbo ala believe èmi ti dream of èmi dream of hell ní ìgbà tí mo jí owó màmá mi. Mo ní pé dream mo ti lọ sí confession. Confession. Ìgbà tí. Yeah, that's seriously. Bó tẹ̀ jẹ́ ìgbà tí ní Ìbàdàn belt ni màmá mi yọ. So look, a ti mọ̀ ọ́n sì pé kò sí hell. Emperor Justinian ló start the concept of hell ní 553 AD. Anybody tó bá pèrè in Christianity from ìgbà tí Jésù kú, ngbà wọn Pétérù, àwọn Simon àti gbogbo wọn, up to 553, wọ́n mọ nǹkan tó ń jẹ́ hell. It's not part of the Christian of those days. Emperor Justinian ló fẹ́ lo Christianity láti fi control the population. Tí wọ́n ní pé it's better to lie to the people and for them to believe it than for the people not to believe the power of the state. So ẹ parọ́ fún wọn. Wọ́n yẹn náà fi parọ́ hell, kò sí hell níbì kankan. Because the word hell does not exist. Yeah. But Francis said it. That word does not exist. Amonsi.
ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí gbé àwọn writings of 553 ìgbà tó ń ṣe conference yẹn tábẹ̀ sí rí note tán kọ náà nípa àwọn wèrè yìí máa parọ́ fún wa ni. So new need to know ó ti ṣe wá pé wọ́n parọ́ ni. New need to know through archaeology ó sọ fún wa pé kò sí garden of Eden kò wá possible. Man has been human being for the past 200 years, at least 80 million years, 80 million years. They migrated from Africa to Europe 40 million years ago. Oh, kí ni mo sọ 40,000 years ago, ẹ má bínú. 40,000 ni mo fẹ́ sọ, kì í ṣe 40 million. 40,000 years ago. Man had been man for the past 100 to 80,000 years ago. Okay. So that's a well-known fact in sin. So Garden of Eden ti Bíbélì or Quran or whichever book tó ń kọ pé ó ṣẹlẹ̀ 6,000 years ago. How can that be? Bẹ́ẹ̀ nítorí pa ní new way of knowing láti mọ̀ pé irọ́ ni gbogbo nǹkan tó wà ń bẹ̀. Gbogbo ẹ̀kọ́ at least nípa Adam and Eve ni mo ń sọ o àti gbogbo nǹkan tí hell tó wà ní tó ń kọ sínú Bible. So we know that those are lies. Now, Shelley, from about 16th century, Newton came, Isaac Newton, one of the brightest men who ever lived. Often wani Newtonian physics. Without physics of Newton, I understand a lot of things. But Newton among got on just cell phone. Kò mọ nǹkan concept of cell phone kò gbọ́ rí. So ìgbà tí kò ní nǹkan láti fi explain it, so superstition ni. If you have a cell phone kò ní kó ń sọ̀rọ̀ about 50 years ago wá ní kò ní tó ń ṣe èrè. In fact, tẹ́ bá fẹ́ fi èmi rẹ́rìn, I will tell you a secret now. Ìgbà táwọn kí ní earplugs yẹn kọ́kọ́ dé, I didn't know about them. Mo á rí patient kan tó dúró ní waiting room ní hospital bí mo ti ń ṣiṣẹ́ tí fẹ́ admit. Mo dẹ̀ rí tó ń sọ̀rọ̀. Mi mọ̀ pé inú earphone ló ń sọ̀rọ̀ tó ń gbọ́ through the phone. And this was only about 20, no, about 15, 20 years ago. Bluetooth. I thought the patient was schizophrenic, talking to himself. I was so sure. So I did let the session there. I'm telling you. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tẹ́ ẹ̀ purọ́ tó ìgbà tí màmá mi wà láyé tí wọ́n bá fẹ́ júwe cell phone fún mi wọ́n á ní ṣàgbàdìwèrè wọ́n á ní kíní ṣàgbàdìwèrè. Mama, they're wrong. Mama was correct. Ṣàgbàdìwèrè ni. So now, nítorí pé èmi as a medical doctor, me understand the concept of Wi-Fi. So by the same token, Newton náà mọ nǹkan nípa cell phone. But now our young scientists to understand the quantum field theory. Wọ́n come up with miracles, nǹkan tó dàbí miracles. So that meet the criteria for science. Professor Adeboye sọ, is it repeatable? Ṣé they repeat experiment yẹn gbọ̀ngàn? Wọ́n repeat ní Àwórì. Mo pé kò ní ṣe repeat ló Ògbómọ̀ṣọ́ náà. Torí Gandhi wà bẹ̀ wọ́n. Arógo. Prof, sọ pé ibo láti máa rí. Yóò máa rí ní Akérèmọ́tọ́. Tó bá wà ẹ ti padà ní bàbá Bánkọ́lé, mo kí yín o, tọwọ́tọwọ́ ni o. Prof. So, but you and I know ni pé a lè lo cell phone yìí láti pe Professor Adeboye, ká tún lò later láti pe Ọ̀túnba, ká fi pe Yèyé, ká fi pe Barrister Tinu, ká fi pe Mr. Bankole. Àwọn lè wà ní wọ́n lè má gbọ́ náà actually, but our civilization outside of Ògbómọ̀ṣọ́ wọ́n á gbọ́ pẹ̀lú cell phone. So it's repeatable. So many science, so many criteria for science.
for scientific exploit. Yeah. So, but supposing there's another quantum physics stands for ye, kilo command come from Denmark, lo kọ́kọ́ sọ pé ní 1906. Tí gbogbo àwọn Europe ń ṣe wèrè ni. We thought he was just bullshitting. In 1970, Rutherford? No. God bless you. That's him. In 1906, Rutherford. Quantum physics, long describe it. Without it, any cell phone, no more cell phone, yes, an object, like if you objectifying on you. Without it, any cell phone. Kaya won't go to my shell 50 years from now, new discovery. So science, going to fall into the fallacy of the head of the U.S. Copyright lórí invention. Help me with that word. Patent office. Patent office. God bless you. And Tanis of patent office. Baba Nkole. Àwọn Ògbómọ̀ṣọ́. Ṣé ẹni yẹn ló Ògbómọ̀ṣọ́ ni? Ẹni patent office. Jẹ̀bú lọ. What in Zurich? The U.S. Patent Office Director ní 1899. Ẹ mọ̀ nǹkan tó sọ ni. Ó ní pé the patent office should be closed. Everything inventable has been invented. Wow. Kò sí mọ́tò, kò sí plane, kò sí cell phone, no. He thought everything has been invented. So don't let us be close-minded. I'm going to be very open-minded and let ourselves know, but we do not know these things. And as soon as somebody smarter than us can bring up the explanation, we would like to learn it. Ẹ jọ̀ọ́ sà, kí lorúkọ ẹni tẹ́ sọ pé ó can close the patent office? Director of patent office, me morúkọ ẹ̀, but ní 1890. That person will be in the same mold as Donald Trump, because he believes that after him there can be no more. I mean, he's the last king. Yàtọ̀ kínkínní tó kàn máa wà ni pé tí man 1899 yẹn out of ignorance ni, tí brother mi Trump ó lè jẹ́ out of madness ni, so ibi tí yàtọ̀ lè wà láàrin àwọn méjèèjì. Madness plus ignorance ní tẹ́lẹ̀ yìí. Àtúní vaccine gan. Gbogbo ẹ̀ come to pé ó mọ nǹkan tó ń ṣe. Sir? Pé ó mọ nǹkan tó ń ṣe, he knows what he's doing. Ṣe léyìí. Eléyìí ò mọ tó ń ṣe. Ó mọ nǹkan tó ń ṣe. Ẹni tó òun nìkan tó close war zone bí méje tó yẹ pé òun ló ń parí ìjà gbogbo àgbáyé, he knows what he's saying. Ó máa ní kán stop kí ni Nobel Prize tó bá ráyè ẹ̀ pé wọn gbọ́dọ̀ fún yàn mọ́ tán bá ti fún létí ẹ̀. Wọ́n sì máa fún un, àwọn máa gbé fún un. Wọ́n tiẹ̀ sì ń bẹ̀ lọ pé kó jọ kó ní sùúrù. Wọ́n máa fún un. Mẹ́ta náà máa fún un. Ó lògùn fún wọn. Àgbà kan lè gbà kan fún ìyàwó ẹ̀. Kò dà bẹ́ẹ̀. So ẹ ṣeun o. Adúpẹ́ o, gbogbo ọ̀rọ̀ ni a ti sọ, Ọlọ́run má jẹ́ a sọ tán. Dókítà ò ti ṣe tán o. Yèyé ò fẹ́ wọ́jọ gbẹ̀. Mo ti finish Ọ̀túnba. Dókítà wọ́n ti parí. Ohun tí mo kàn tún fẹ́ rán wa létí, ẹ dákun Ọ̀túnba kí n tó gbàgbé eléyìí. Yes, ma'am. Ohun tí mo fẹ́ rán wa létí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan pàápàá nípa ọ̀rọ̀ àbíkú yẹn kò yé àwọn Western world náà. Ẹ jẹ́ kí n sọ àpẹẹrẹ nǹkan kan tó ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún méje lórí 60 minutes nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa reincarnation. Mo rò pé 60 minutes ní àbí 2020 kan náà àwọn program yẹn. Ó wá ṣẹlẹ̀ pé ẹni tó bá wo program yẹn gbà yẹn máa rántí tàbí kẹ́ ẹ ti gbọ́. Wọ́n wá mú ọmọ kan wá sí orí program yẹn, ọmọ ọdún 10 àbí nǹkan. Wọ́n ní ọmọ yìí ti bẹ̀rẹ̀ kíní yẹn nígbà tó ti wà ní ọmọ ọdún 7. Wọ́n nígbà tó ti gbọ́njú báyìí, wọ́n ní tó bá ti fẹ́ tọ́ì, wọ́n ní tọ́ì tó jọ mọ́ ìbọn tàbí nǹkan ogun, wọ́n ní ló máa ń fẹ́ kí wọ́n fún òun. Wọ́n nígbà tí ọmọ yìí pé ọmọ ọdún bíi 7 ló wá bẹ̀rẹ̀ sí ní sọ pé òun ti wà ń bíbà rí, òun ti wáyé ní Amẹ́ríkà yìí ni o.
òun ti wábì kan rí ẹ̀gbọ́n òun kan wà níbì kan wọ́n ní wọ́n wá mú ọmọ yẹn lọ sọ́dọ̀ àwọn alárùn ọpọlọ bíi ti àwọn tí wọ́n máa ń tọ́jú àrùn ọpọlọ wọ́n ní wọ́n wá rí ìdíwé ìyẹn wá ní pé kò ní àrùn ọpọlọ pé kankan máa lísìn sí kán dẹ̀ máa kọ nǹkan tó bá ń kọ sílẹ̀ ṣé ẹ mọ̀ pé wọ́n trace ọmọ yẹn dé ọ̀dọ̀ one old woman tó ní ẹ̀gbọ́n òun ó dẹ̀ sọ orúkọ ẹ̀ ó sọ gbogbo ẹ̀ pé ẹ̀gbọ́n òun wà and woman yẹn was 80 years at that time woman yẹn náà dẹ̀ sọ pé òun lose àbúrò nígbà tó ń wà kékeré tó jẹ́ ọmọkùnrin tó dẹ̀ dàgbà díẹ̀ dáadáa bọ́n tẹ̀ sọ pé ó kú sójú ogun ní or whatever ibi tán bá kinní yẹn dé nìyẹn ìgbà tí ọmọ yẹn àtobìnrin yẹn ń sọ̀rọ̀ ṣe ni wọ́n ń sọ̀rọ̀ bí ẹni pé wọ́n jọ ní understanding pé ó ṣe léyìn gbà kan ó ṣe léyìn gbà kan báwo la ṣe fẹ́ ṣàlàyé ẹ̀ tó bá jẹ́ pọ́dọ̀ wa ni ó ti ṣẹlẹ̀ wọ́n á ní ọpọlọ wa dàrú wọ́n á ní àmọ́ nǹkan tá à ń ṣe. So that's deliberate. Mo ṣe sọ pé Yorùbá Gbode is one of the most important things left in my life. Torí pé tá a bá bẹ̀rẹ̀ sí correct yẹn wọ́n ti dẹ́rù bà wá so much wọ́n ti tẹ́ńbẹ́lú gbogbo nǹkan tá à ń ṣe àti ìta àṣe tó jẹ́ pé ṣe la máa look down on ourselves inferiority complex tó ga lọ́lá òun ló ń jọba nílẹ̀ wa kò sí nǹkan tẹ́nìkan mọ̀ tẹ́nìkan ò lè mọ̀. That's right. But ngbà tí wọ́n bá ti convince wa we are not well dressed unless we are wearing their clothes. We don't speak any language unless we speak in their language. Ours is vernacular. We don't have any faith unless we share their faith. I mean, everything about us, we'll be ashamed. We are shadows. And we content ourselves to be shadows. Mi ò sọ pé kéèyàn má gba kó choose láti gba nǹkan tó bá fẹ́ gbàgbọ́ o. But ká gba nǹkan ẹni gbọ́ ká tó máa wá tẹ́ńbẹ́lú tiwa. You have not established the truth of your belief. Absolutely. And you are tẹ́ńbẹ́lúing the truth of other people. You are tẹ́ńbẹ́lúing that. Oh yeah, àbí ní photo. Anyway, but bàbá Yorùbá English yẹn máa wọnú dictionary. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n sáré response nǹkan tí bàbá sọ. Ẹ má bínú, I'm not trying to hoard the program o. Ṣùgbọ́n no, kì í ṣe nǹkan tí bàbá sọ náà, nǹkan tí yèyé sọ nípa reincarnation lórí 2020 or 60 minutes. Òótọ́ ni, ṣé mọ̀, new studies ń come up láti sọ pé a soul exists, even though science ò tí ì lè prove it títí dọ̀la. But maybe a time will come when science will prove, medical science will prove the soul. But you see how the evidence. But I firmly believe there's a soul as a Yoruba man. A soul, a boy to young boy, yeah. His soul might have been the soul of the previous older guy. Ti woman it could be that's. Nobody believe yet. Is an inherent part of Yoruba belief. So ìgbà táwọn òyìnbó dé táwọn ò mọ belief yẹn wọ́n sọ fún wa pé superstition ni àmọ́ nǹkan tá à ń sọ torí pé kò sí nínú bíbélì. But àwọn tó study bíbélì dáadáa wá sọ fún wọn pé ó wà nínú bíbélì tẹ́lẹ̀ ẹ̀yin náà lẹ yọ̀ pé ní New Testament ìgbà tó sọ pé is Jesus Christ the Yeshua come or kíní kan, is that the coming back of somebody? Yes. And then when they nígbà tí wọ́n bá ń bury èèyàn ní church tí wọ́n bá ní erùpẹ̀ àbí wọ́n ṣe sọ yẹn ara nǹkan tí wọ́n máa ń sọ ni pé erùpẹ̀ yóò padà sí ilẹ̀ ẹ̀mí ó sì padà sọ́dọ̀ Ọlọ́run tó fi fún wa àbí ẹgbẹ̀rún èrì. Exactly. So tí ẹ̀mí bá padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, what stops that Ọlọ́run láti fi ẹ̀mí yẹn padà sí ayé? Kò sọ tó stop ẹ̀. Yorùbá dẹ̀ sọ pé ńgbà téèyàn bá dàgbà tó bímọ tó ṣe gbogbo èkó tó kú òun ló máa lọ ṣe intermediary láàrin àwọn èèyàn àtọlọ́run, òun ló ṣe máa ń padà wá lọ́dọọdún as eégún. Can you disprove that?
No, impossible to say. I can't prove it, but you can't disprove it. So, meanwhile, tí wọ́n bá lọ destroy patent office ní time tẹ́ sọ̀rọ̀ rẹ̀ yẹn 1899. But you will be no Einstein because Orishabomi, he was a poor student in Zurich. He wasn't doing well in physics. So irú iṣẹ́ tí gbà táwọn ẹgbẹ́ rẹ̀ lọ ṣe lecturer because private design iṣẹ́ ló lọ ṣiṣẹ́ ní patent office. Patent office tó ti ṣiṣẹ́ ló ti ráàyè ronú jinlẹ̀. That's right. Kò ní sí Einstein, kò ní sí Rutherford, kò sí gbogbo, kò ní sí cell phone, kò ní sí a lot of things. Kò tí ẹ̀ ní sí atomic bomb gan. I mean atomic energy. Kò ní sí. So we must be humble. We must not be humbled. We can be humble without being humbled. We allow ourselves to be humbled by thinking that àwọn yòókù ló lè establish truth. Absolutely. Tá a bá believe tí wọn ò bá tí gbé fún wa irọ́ ni. Ẹ ṣeun. So adúpẹ́ o, àtúnríṣe lónìí, a fi ògo fún Olódùmarè. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ jẹ́ kó rẹ̀ yín láti aago 3 tí a ti bẹ̀rẹ̀ lórí ètò Yorùbá Gbòde ti òní. Àtúnbàjá, àtúnbẹ̀sẹ̀ járí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn amòye. Ọ̀túnba Ọlábọ̀dé, ọwọ́ ọ̀tá náà àbí ti jẹta. Mo kàn níran pé gbogbo story tá à ń kà yìí náà kò sí ìta gbogbo ẹnu Bible ni, it's inside the Bible, kò sí láyé àárí kankan tá a lè rí gẹ́gẹ́ bí Dr. Ọlọ́pọlọ ṣe sọ àti bàbá wọ́n kàn kọ gbogbo ẹ̀ sínú ìwé fún wa ní ẹni kò sí yàtọ̀ sí ìwé tá a fúnra ara kọ lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Jésù ṣe kínní kan, Jésù gan gbogbo ẹ̀ story inú Bible ni gbogbo ẹ̀ àti ti Quran náà. I was trying to say. Wọ́n dà pé àwọn ni the largest scammer tó wà láyé. I was telling you, everything is made up. I was saying. Ẹ ṣeun. Tó a máa gbìyànjú náà ní orí ìyànjú náà ní títí bí láyé ìfọn fèrè. So adúpẹ́ ní ọjọ́ mẹ́jọ a tún pàdé. Mo ń fi àsìkò yìí ké sí ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ. Ẹ má gbàgbé láti nawọ́ àánú sí Yorùbá Gbòde ká lè bá tètè ṣe àmúṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a fẹ́ ṣe. Ìkejì ni wípé ẹ jẹ́ kí ọmọ yín ó wá kọ́ èdè Yorùbá kó lè bá ṣàǹfààní fún wa lórí gbogbo ń tà ń sọ yìí náà. A nílò láti jẹ́ kí a máa sọ Yorùbá. Tuntun ni a tún mú wá ní ọjọ́ mẹ́jọ kí ẹlẹ́mìí ò mọ́ gbà. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin kò yẹ kó gbò. Ẹ máa kéde Yorùbá Gbòde kí a lè jọ máa ṣe kárìnkápọ̀ yẹni. So mo dúpẹ́ o, ẹni tó fúnni lówó kò fẹ́ kébi ó pa ni, ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ kárìn lókun ẹni mọ̀, ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ jẹ́ kí á jàjẹrun bí iṣu. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o, Ègbìnọlá Adékúnbí àtúnwá ẹ̀dú tó kọ́ mi láṣà àmújèrè àṣà. Èrè ní mògùn ará àlágbẹ̀dẹ ibi tó bá wà. Ilẹ̀ rẹ ni o. Ó di kọ̀ bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀ ó di jọ́ mẹ́jọ ìpàdé wa bí ilẹ̀ rẹ o dàbọ̀. Ó dà o. Báyìí o. Báyìí níyẹn sọ ṣọ́túnba ti mọ̀ ọ́ sọ ṣẹ́ ti kọ́túnba. Ẹ̀yin lẹ́bàá ń kọ́ wọn. Tóra ẹ̀yin ti mọ̀ ọ́. Àwọn ti mọ̀ ọ́ bóyá ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ next week. Profa ni àwọn oníṣòkòtò tó ń tírín. Ó ga o. Nice Ire o. Bye bye. Ire gbẹ̀ngbẹ̀.